The only mistake tó ṣe ni pé ibi tó yẹ kó gbé ọ̀kadà kò tètè rọ́kadà ó wá ní kó n fẹsẹ̀ rìn, and that was around 7 p.m. So ó ń lọ yẹn ni àwọn let me use hoodlums ni wọ́n lọ bá because mi ò rò pé ó lè ní wọ́n. So tí wọ́n wà lórí ọ̀kadà wọ́n ṣá gba báàgì tó wà níbẹ̀ ibẹ̀ ní gbogbo hard drive àti laptop bíi 5 ojú kan ṣoṣo yẹn ní gbogbo ẹ̀ wà àti backup àti everything tẹ́mi ní kó sàtì ẹ̀ máa kó lọ ká lè test ká wà secured. So bó ṣe gbà nìyẹn. But I remember value nígbà yẹn that was 2020 I think about 35 million naira. Yes because then I have close to 40 different masters nínú àwọn hard drive yẹn. Àwọn iṣẹ́ tá a ti ṣe àwọn iṣẹ́ tí marketer ti san even half payment nínú ẹ̀ tọkọ̀ fẹ́ gba master àwọn tó jẹ́ issue of NSAS ni ò tí jẹ́ ká lè lọ sọ pé ẹ wá gbà ẹ wá ṣe ẹ wá mọ̀ gbogbo ẹ̀ àti míì tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tí wọ́n edit lọ́wọ́ àti rushes míì tó jẹ́ pé everything máa ń sunkún rìn káàkiri ní gbogbo àsìkò yẹn ni because mi ti ẹ̀ mọ̀ mo fẹ́ commit suicide. We don't allow either director or producer to exploit from the crew or even actors. Àfàyẹlẹ̀. Ẹ jẹ́ kí n sáré fi èkan ṣe àpẹẹrẹ. Okay. In Ogun State bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ní Ogun State lábẹ́òkúta àwọn ọlọ́pàá ṣe invite èèyàn kan lónìí Monday yìí wọ́n ṣe invite ẹnìkan tó jẹ́ mẹ́mbà wa wá sí police station. My people of God, I know you're wondering, you're looking at my set. Something has changed. You are very, very correct. Because, it's a new year and we have to, mix things up. And because some of our guests have been like, my guest is here. Oh my goodness, drum roll. Hey! Actually, mo ti sọ wípé tí ẹ ò bá change table yìí. Orí ìdúró láti máa sọ gbogbo tá fẹ́ sọ lónìí. But inú mi dùn pé ẹ ti change it, so that's why I fi jókòó. Yeah. Ẹ ti wá rí reason tí mo lè sọ wípé we have to change this table. My daddy is in the building. Daddy, ẹ sáré bá mi kí àwọn aráalé ní ráńpẹ́ ní ṣókí. Okay, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ń wò wá nílé lóko lẹ́yìn odi. Orúkọ tèmi ni OWOLABI AJASA àti gbogbo èèyàn mọ̀ sí ọlọ́pàá nínú sinimá àgbéléwò àti eré orí ìtàgé táwọn kan dẹ̀ tún máa ń sọ wípé ta ló pa chief bó tilẹ̀ jẹ́ pé up till this moment àìtí ìmẹ̀ tó pa chief. My daddy, bóyá ẹ̀dẹ̀ máa bá wa dá question yẹn lé ní a máa investigate thoroughly ẹni tó padà pa chief àti tàtí ẹni chief ọ̀hún gangan náà. My daddy, a ní nǹkan àlejò tá a máa ń gbé fáwọn ará ilé wa o. Àwọn guest wa rather, but sir, ó máa ń ta o ẹni tó bá láyà ni ó lè tẹrí sí o ṣé ká gbé wá. Kò sí problem ó wà okay. Tẹ̀ǹtẹ̀ bá ti gbé wá. Ìkàlejò mi dá o. Ara ọ̀tọ̀ ni, my people. Ara ọ̀tọ̀ ni. I told you guys, 2026 with a banger. Òun rèé o. Okay. Yes. Thank you. Where is Daddy's spoon? Daddy shaking shit. No problem. Wow. Àlejò ńlá lélẹ́yìí kẹ́ kí ló ṣẹlẹ̀. Only you, sir. You and only you, sir. Wọ́n ti gbàgbé ṣíbí ẹ bá lọ mú ṣíbí ẹ yára lé. Wọ́n ti gbàgbé ṣíbí kó tó mú ṣíbí dé ṣé ká bẹ̀rẹ̀ ẹjọ́ wa. Kò sí problem. Nǹkan kan ló máa ń mú àwọn ará ilé wa tó máa ń sọ wípé wọ́n ti mú ṣíbí mi dé. Okay. Yeah, Daddy, please have a taste. Thank you. And let the people at home know if it is okay. Let me check. If it's okay, I will let them know. Ẹ̀yin ará ilé má bínú, you can. Ẹ má worry, apart yín. Honestly, it makes sense. Very, very delicious. All right, sir. Can we get into the show real quick? Problem. Okay, sir. Now, sir, I'm going to mix the interview with English and Yoruba
kí gbogbo ẹ̀ náà lè dùn ẹni tí ò bá gbọ́ Yorùbá náà á lè bá wa darapọ̀ mọ́ interview yìí náà sir. Can you tell us exactly where you were born, what your neighborhood was like, and who were those people tó gbé lá around yín nígbà yẹn lọ́hùn? Well, I was born about 50 years ago anyway. Okay. Ibi tí a dẹ̀ ti bí mi lọ́mọ, ìlú Abẹ́òkúta ni. À ń pè bẹ̀ ní Ìpòṣódẹkẹ́ ní ìlú Abẹ́òkúta. Ibẹ̀ láti bí mi lọ́mọ. When I was young, because ibẹ̀ náà la gbé dàgbà díẹ̀, I have colleagues tá a dìjọ ń ṣe papọ̀ then. Àtàwọn tá a gbé lọ́dọ̀ wọn káàkiri. I dey believe wípé gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n kọ́ wa as a very young guy then, wọ́n gbìyànjú. They tried their possible best and we learned a very good things from them, and we thank God today. Wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n kọ́ wa ń gbà yẹn ní agbègbè ibi tá a gbé dàgbà, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa lónìí. So we thank God. Ẹ̀yin tẹ́ lè rántí àwọn lára àwọn ẹ̀kọ́ díẹ̀díẹ̀ tẹ́ kọ́ nígbà yẹn náà tẹ́ dẹ̀ fi mú lò di ìsinsìn wákàtí àtẹ̀wò tó dẹ̀ help you so far. Okay. Maybe I should talk about education. Okay, sir. Because I could remember vividly that when we were young, okay, because not only me ni mo gbé pẹ̀lú àwọn pẹ̀lú ibi tí mo gbé then, because ọ̀dọ̀ àwọn parents yín kọ́ sá. ọ̀dọ̀ àwọn parents mi kọ́, family relative ọ̀dọ̀ wọn ni mo gbé. So àwa tá à ń gbé ń bẹ̀ á pọ̀. But I will talk about education because then our Baba then, he cherished education so much. And if we have opportunity to, take very close to, I'm talking about the position then. Okay. Baba yẹn, kí Ọlọ́run bá mi dẹ̀lẹ̀ fún wọn, wọ́n ti dolóògbé. Where he was sleeping there, ibẹ̀ ni ẹni tó bá ṣe dáadáa nínú education. Bóyá your position is between the first and third. Ó máa kúrò lórí bẹ́ẹ̀dì fún ẹ. Wow. Ibẹ̀ ló máa sùn. What is supposed to eat then? Ó máa gbé síwájú ẹ like what you oúnjẹ yẹn ló máa jẹ for like a week. A week. So, ó máa wá ń jẹ́ kí, ká believe nínú education because nta máa target ni wípé between the first and third, so that at least a week enjoyment will be able to enjoy it very well. So, and I thank God today, bó tilẹ̀ jẹ́ pé after secondary school level, there's no power to furthermore. But I thank God today. When I started this job, I have opportunity to furthermore. Because bàtà wà ní tàṣetán yẹn kò, let me use ọmọ atẹrọ̀fọ̀ dìde because tó yẹ pé orí àpáta nìyẹn gan tẹ̀lé máa ní the foundation. So atẹrọ̀fọ̀ dìde ni wá. So ìyá bàbá kò ságbára. So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ díẹ̀díẹ̀ kó tó di pa láǹfààní àti join this industry. And when I joined the industry then, I started nursing that education because ó wà lórí mi. That's why tó fi jẹ́ pé in our association in Ogun State, TAMPAN, Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, Ọlọ́run jẹ́ kí n jẹ́ governor association in Ogun State. And when I became the governor of that association, I have it in mind that if not all members in Ogun State, at least few of them will furthermore, have more education. Ìyẹn ló fi jẹ́ pé ìgbà tí mo l'opportunity tí mo dé governor yẹn,
mo lọ opportunity láti lọ ṣe meeting pẹ̀lú one private university in Abeokuta tí a dẹ̀ collabo papọ̀ within the association and the school authority tí mo dẹ̀ kó the first batch. We are over 40, I think about 48 to be precise, yes. And the Kora wa lọ síbẹ̀ tá lọ ṣe certificate course concerning our industry. Yes, concerning that theatre and film industry ní university yẹn. So ó dẹ̀ jẹ́ nǹkan ìwúrí fún mi. And second batch nísìn wọ́n ti ń prepare ara wọn láti resume. And part of the members that àdìjọ lọ fún first batch yẹn, èmi náà láǹfààní àti lọ. Our president, our association president globally, Ọ̀túnba Dr. Bolaji Amusham Salatin, we went together. My direct boss in this industry, Olaya Igwe, Alhaji Lukman Eboloyede, àdìjọ lọ ni, and some other people like that. So education, mi mo bó ṣe rí lára mi o. Bó tilẹ̀ jẹ́ pé àgbà náà la fi láǹfààní àti kábọ̀, we thank God today. Thank you so much. Thank God for that story, and I'm really very much appreciative you just talked about that. Right. Now, Daddy, can you remember? Can you remember who in your family wanted you to act? Baba, you're wasting your time. Just tell you, sir. Well, ìgbà tí mo kúrò ní secondary school, let me start from there. One filling station kan ni mo ti ń tepo. That's why up till today, I still have some of my oga in our industry that are still calling me Kokori Elepo up till today. Wow. So, ìgbà tí mo join industry, some of my colleagues there, what can you see me? They said, it's like, I don't know what I need to do. On theater for why will I leave Petrol station and join the industry, theater industry? Why? So they ran away. And concerning my family, let me use this opportunity anyway to appreciate my late father and my mom. My mom is still alive. Despite the fact that they did not have money, when I told them that I want to leave petrol station as an attendant, as a supervisor as well, that I want to go and join the industry, at first, they discouraged me. That why will you leave this place where you are collecting something at the end of the month and you want to go and join the industry where you are going to start afresh from the beginning? And I told them that what will be will definitely be. But àwọn méjèèjì dìjọ jókòó wọ́n ronú sí. Wọ́n dẹ̀ pè mí pé okay, àwọn tí ro dáadáa, àwọn believe pé well, tó bá jẹ́ wípé o ṣì ní ìyà kan tó fẹ́ jẹ, k'Ọlọ́run tó sọ pé kò make ẹ, you can go, lọ jẹ. But t'Ọlọ́run bá sọ pé well, ó lè má sí ìyà ńbẹ̀ náà, pọ́nà ẹni, good. Àwa náà á gbìyànjú nǹkan tí a bá rí pé a lè ṣe, and they supported me. And I thank God today. So, àwọn ìrìn yẹn náà ó dẹ̀ lágbára díẹ̀, but still náà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba lónìí. Sir, question tí mo fẹ́ béèrè yìí, sir. Kí ni a fẹ́ sọ wípé ó tì yín sínú tíátà gangan? Why? Kẹ́ tó dáhùn question yẹn. Okay. Àwọn aráalé ní, baby girl, let daddy eat something now. You're talking too much. Okay. That was very Kí a máa sọ̀rọ̀ náà ni kò sí problem. Ṣé rí pé èmi àti yín connect ẹ̀yin aráalé? Ẹlẹ́jọ́ àbí, daddy, please take after water. Yes. All right. Yeah, thank you. Welcome, sir.
When I was in primary school, when you get to primary 6, there's a particular program called, I don't know, maybe they are still doing it now. Okay. But then, a máa ń pè ní entertainment. Okay. Entertainment day. So during that program, we will have what they call debate, stage performance, and some other programs like that. Mm-hmm. But I could remember wípé lórí stage performance ta fẹ́ ṣe ń gbà yẹn, though Christian school ni mo lọ. So story bí wọ́n ṣe bí Jésù that has to do with Joseph, Mary, their journey. So mo ṣe rántí pé èmi ni mo play role Joseph. Oh, okay. There. From there, I discovered that, I don't know, maybe due to my performance then, I don't know, but I discovered that if there's anything that has to do with culture, then they will call me, that I should come and direct them, that I should come and teach them how to do it. Wọ́n máa ń wò pé àṣé tí mo ṣe kọjá náà ló jẹ́ káwọn teacher wa máa ṣe báyìí. I don't know. Okay. When I left primary school and I proceeded to secondary school, mo kàn tún rí pé ohun tí mò ń gbé bọ̀ láti Primary school. ó tún reflect nínú ìrìn àjò mi when I was in secondary school. My Yoruba teacher then, Mr. Idowu, he called me and he asked me some question that ṣé mo lẹ́ni tó ń ṣe tíátà ni àbí àwọn òbí mi ń ṣe tíátà? Mo ní no. Only because your attitude, your behavior, and some other things that you are doing has to do with pé bóyá wọ́n bí ẹ sínú iṣẹ́ yẹn ni. Okay. Mo ní kò rí bẹ́ẹ̀ o. And still, then, mo máa ń kọ ìwé. And àwọn ìwé tí mo kọ when I was in secondary school, I still have it. Yes. So, máa yẹn tí n bá ti wá kọ̀wé yẹn tán, I will just give it to him. Sir, please help me to check this story. Wadeka, oh, if there's any correction there, he will correct me then. So, gbogbo àwọn nǹkan yẹn ló dàbẹ́ ní pé ó trigger mi nígbà tí mo ṣetán secondary school tí mo fi wò pé mo ń láti ṣiṣẹ́ yìí. Because mo ṣetán gẹ́gẹ́ mo sọ ilé epo ni mo ti ń ta epo. Ọ̀gá mi lónìí, Ọláìyá Igwe, wọ́n wá ra epo lọ́wọ́ mi. Gbogbo yẹn kò sáyé fóònù. Wọ́n wá ra epo lọ́wọ́ mi tí mo ti ta epo báyìí, mo wá sọ fún wọn wípé sà, ó wù èmi náà kémi náà darapọ̀ mọ́ yín. Ìwọ tó ń ta epo ẹ̀sà máa ń mú bí máa create ayé. Ẹ fún mi ládírẹ́sì, wọ́n dẹ̀ fún mi ládírẹ́sì. Mo dẹ̀ wá wọn lọ. Kí n tẹ́ tó rí wọn tó bí ẹ̀mẹ́ta àbí mẹ́rin ní ìtí ẹ̀ kíá. Ẹ ṣáà ń wá wọn lọ. Lágbára Ọlọ́run. So tó fi di wípé àlọ́ opportunity láti rà tó dẹ̀ fún mi ní fọ́ọ̀mù iṣẹ́ yẹn kó tó di pa náà darapọ̀ mọ́. So àwọn ìrìn àjò yẹn tí mo lè sọ pé ó inspire mi láti sọ pé to become an actor, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. My daddy, thank you so much. Now, can you remember àwọn secondary school àti primary school tẹ́ lọ gbà yẹn? Ṣé lè dárúkọ wọn in case a lè rí àwọn secondary school àti primary school mates yẹn gbà yẹn àti set tẹ́ lọ àbí year tẹ́ lọ gbà yẹn? Ṣé lè dárúkọ ẹ̀ fún wa? Well, I believe that if you attend any school and you don't have that orúkọ yẹn, it means you don't know what you are doing. Èmi mo rò anyway, bóyá kí n dẹ̀ sọ pé mo rò bẹ́ẹ̀ ṣá. Primary school tí mo lọ ni à ń pè ní nowadays àwọn school yẹn, most especially private school, short names ni wọ́n ní. But ti wá ní normal olókùnmọ̀ struggle then, àwọn olórúkọ gúngùn rẹpẹtẹ ni. My primary school tí mo lọ à ń pè ní All Saints Anglican Primary School 1, Kenta, Kobiti, Abeokuta. Béèyàn bá ní làákàyè ó lè má lè pè tán. Because then we have school 1 and school 2. So school 1 lèmi lọ. Okay. So the same name yẹn náà ni.
Kì í tiẹ̀ ṣe pé ó ti pẹ́ náà. That was 1980, 81 Okay. to I think 85, 86. Okay. Yes. So school tí mo dẹ̀ lọ méjì ni. Okay. Ṣé mọ̀ pé ìgbà míì náà ọlọ́mọdé wọ́n máa fẹ́ máa fakọ sí bóyá you have issue or ká sọ pé wọ́n ní o máa ní láti repeat class kan a fẹ́ máa fakọ sí pé no kò sí nǹkan tó jọ níbo màá wulẹ̀ change school mi káwọn tó wá jẹ́ tájọ wà ní the same level kan tí wá máa wú àwọn wájú kan máa pè ní senior so wọn ló fà á tí a fi lọ opportunity láti lọ sí school méjì. Okay. And the first one is Nawarudin Grammar School, Obantoko, in Abeokuta. And the second one is Ashiro High School, also in Abeokuta. So a bit. In case I'm throwing it to everybody, just said Daddy, now you know, and you're welcome. Daddy, tabate, kí ni àwọn nǹkan tẹ́tí aside from acting tẹ́ máa ń ṣe ní secondary school and primary school gbà yẹn tẹ́ tún máa ń kọ story, what other things were you good at tẹ́tí wò pé bóyá tí acting ọba ẹ wọ̀ ọ́ tí ẹ bá rí theatre wọ̀ nígbà yẹn lọ nǹkan báyìí àwọn èèyàn bá súnmọ́ yẹn ṣe. Well, I think I will have become one of the mi mọ̀ bí mo ṣe lè pe àwọn lọ́ọ̀yà tí wọ́n lórúkọ dáadáa. San? Maybe San. Because then mo ń dá ẹjọ́ o. Mo ní oore ọ̀fẹ́ ká mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ tàbí dídá ẹjọ́ láàrin ẹni méjì tí issue bá wà. So mo dẹ̀ ṣe rántí pé even when I was in secondary school tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ èmi ni class captain there wọ́n máa ní kan even àwọn teacher wa wọ́n máa ní pé class captain ní yaba ìyànjú ẹ̀. So máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Táíwò máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Kẹ́hìndé máa wo ibi tán méjèèjì tí wọ́n ti wà fault màá dẹ̀ jẹ́ kán mọ̀ àní tí mo dẹ̀ sọ yẹn tí wọ́n bá gbà tó bá padà dé ọ̀dọ̀ àwọn teacher wa despite wa pé wọn ò sí mẹ́gbà tí mo ṣe ìdájọ́ yẹn ibi tí mo dá sí náà ló máa dá sí. So ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ títí di òní yìí náà títí di òní yìí tó dẹ̀ help mi náà ní industry rẹ̀ anyway. Èmi ti fẹ́ ṣe òfófó. Dáàdì kẹ́sẹ̀ tẹ lè rántí ẹjọ́ kan tẹ dá tó wà like okay ṣé wọn ò ní pa mí báyìí pẹ̀lú ẹjọ́ tí mo dá ẹ̀. Thank you ma mo ti ẹ̀dá kan tó bu mi lọ́wọ́. Ní Nawarudin Obantoko ibì kan wà wọ́n tẹ̀ ti fi kọ́lé dáadáa ń sìn a máa ń pè ní Grace Land. Okay. Field ló wà níbẹ̀ then. So àwọn méjì tó ń jà ni wọ́n pè wá mo dẹ̀ dájọ́ fún wọn àṣé ẹni tí mo dá lẹ́bi kò tẹ́ lọ́rùn. Ọ̀nà bẹ́ẹ̀ ládẹ̀ máa gbà lọ sílé wa ó ṣe wá dẹ̀bù mi lójú ọ̀nà ni ó lù mí bí Jésù ó lù mí bí kí ni mo ṣe fún ẹ níjà tì náà wáyé tó fi wá dé level yìí so later làwọn ọ̀rẹ́ ẹ̀ jẹ́ kí n mọ̀ pé ìwọ ló mẹ́jọ́ dà ìyàtọ̀ lọ́wọ́ sọ pé ó fẹ́ jẹ pẹ̀lẹ́jọ́ tó dá nìyẹn so mi ò padà blame ara mi lé lórí because n tí mo sọ ń gbà yẹn náà ó padà ṣẹ nínú ayé ìbọ̀bọ̀ yẹn náà kó tó di pé gbàjọ kó ní secondary school because ó jẹ́ alágídí ọmọ mo dẹ̀ yẹ kó mọ̀ wípé agídí tó ń ṣe yìí ó máa padà báyé ẹjẹ́ tó bá wà very careful ni o ilé iṣẹ́ mi mo bá wí mo nà tọ̀ ń ṣe mo bá ó lè jẹ́ alágbára lónìí ẹlòmíì ló máa jẹ́ alágbára ọ̀la ká tó kó school òun ló ti fojú ara ẹ̀ rí wípé bó bá sọ pé agbára tiẹ̀ heavy débì kan wàá pàdé ẹlòmíì lọ́jọ́ kan tágbára tiẹ̀ máa ju tiẹ̀ lọ. Bó ṣe ná èmi tó bá mi wí bíi bébì lọ́jọ́ yẹn àwọn kan náà láǹfààní àti ìnà tó yẹ pé ó padà result hospital tí wàá ò tí ẹ̀ dé hospital ìgbẹ́lu náà tó mọ̀ pé ó dà pé ó ní láti relax pẹ̀lú gbogbo wa òun. My daddy, please help me too. Thank you. Why people of God, what goes around? I don't know. Bóyá mo lè invite àwọn èèyàn wa nílé kan bá mi jẹ kí ni ó pọ̀ gan. Ẹ̀yin ará ilé, you can come and eat. Daddy ẹ jẹ́ ká wá mẹ́nu bà entry into industry. You started off as PM, if I'm correct. Now, can you remember the first person, aside from Olaya Igwe, the first person or the first people that gave you your first big break in the industry? What? Ọ̀gá wa kan wà but wọ́n ti dolóògbé. Late Ìṣọ̀lá Dúrójayé Ahmed Lásàrì. Ìgbà tí àìtí mọ̀ bí tá ń lọ
àwọn ni wọ́n tẹ́wọ́ gbà wá nígbà tí after our graduation àwọn ni wọ́n tẹ́wọ́ gbà wá so wọ́n dẹ̀ ṣèrànlọ́wọ́ tó pọ̀ fún wa and I can say it here today wípé kọ́lọ́run kó bá wa dẹ̀lẹ̀ fún ọ̀gá wa yẹn àmín àwọn tí Ọlọ́run lò tó lórúkọ ní industry lónìí látara ọ̀gá wa yẹn wọ́n pọ̀ including irú àwa tá jókòó yìí including my friend Ọdúnládé Adékọlá wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn Káyọ̀dé Akíndínà Mr. Paragon Ọlọ́run jẹ́ kí wọ́n lórúkọ látara iṣẹ́ ilé Ìṣọ̀lá Dúrójayé Ahmed Alásàrè títí kan wá tàwa because everybody knows that I handle production as production manager. I started managing production from late Ahmed Alásàrè films. Yes, so àwọn ni wọ́n try wa pé okay go and do this bó ṣe ń ṣe rè gbìyànjú ẹ̀ àwa náà dẹ̀ and right from the beginning I cherish one thing. Okay. Ohun tí mi ò bá mọ̀ máa ń gbìyànjú àti lọ Google ẹ̀ jáde. So that and that is that was part of tí wọ́n kọ́ wa ní school pé if you don't know this particular word àbí nǹkan kan ò yé ẹ Google it ó máa fọ́ sí wẹ́wẹ́ and you will know the meaning. So some of terms tó relate mọ́ production management máa lọ Google ẹ̀ àwọn ló máa ń sọ fún mi go and check it lọ ṣe ìwádìí fún you will know. And I thank God today. That's why tó fi jẹ́ wípé any interview tí n bá ṣe tó bá ti sọ̀rọ̀ kan irú nǹkan tí wọ́n sọ yìí ni máa ń gbìyànjú láti rántí wọn dó kì í ṣàwọn nìkan ṣoṣo wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn irú lára àwọn náà tó jẹ́ director wa tẹ̀ ọ̀gá wa Aṣíwájú Wáídì Ìjàdùadé tí gbogbo èèyàn mọ̀ sí di méjì àwọn wà lamẹ́ríkà ń sìn lára àwọn ọ̀gá wa tá a fẹ̀yìntì nìyẹn even ọ̀gá wa tá a kọ́ṣẹ́ lára wọn náà Ọláìyá Ìgbìwé including Mr. Latin even Ọdúnládé Adékọlá tá à ń sọ yìí náà gbogbo wọn pátá náà ni mo ti bá manage production but ẹni tó push mi jáde everybody fi wò pé bọ̀bọ̀ yìí máa ṣe bọ̀bọ̀ yìí máa ṣe late Alásàrè. All right, kọ́lọ́n bá wa tẹ wọn sáyé afẹ́fẹ́ rẹ̀ kọ́lọ́n bá àṣìṣe wọn rẹ́. Now sir, can you remember the single worst decision you made to get a role? I don't think I have any worst decision, and I will tell you the reason. Right from the beginning, I managed production. Yes. I hate acting. Ooh, right from the beginning. Yes, I hate acting. Ṣé láì àwọn iná tí ó máa ń wá yẹn ṣe ló máa ń dàbẹ́ ni pé kí n máa sunkún then. So I don't like it at all. But mo lè tún gbé òṣùbà yẹn náà fún ọ̀rẹ́ mi Ọdúnládé Adékọlá because Ọlọ́run lò láti sọ pé kíru wa yìí lórúkọ ní industry. Àdìjọ bẹ̀rẹ̀ pàmbúlàmbúlà ṣe tíátà láti bẹ̀rẹ̀ náà ni. But then when late Alásàrè was alive, after the script conference, screenplay, and we want to cast, I am going to be the first person that Alásàrè will call that let us do this particular cast. And I will tell him that this particular role, this guy can do it. This particular role, this guy, you won't call, don't worry. If it's just only one scene, I will do it. Just forget about me. So I don't like it right from the beginning. But when I have opportunity to close with Ọdúnládé Adékọlá, he called me and he said, Alaye, má sọ̀rọ̀ ẹ di ikú àdá. Ó pòwe yẹn lọ́dún yẹn, but èmi ò mú wí dáadáa, I'm sorry. But n tí mo ṣàfẹ́ fà ni pé tí ó tó ń báyàn ṣe nǹkan tí òun fúnra rẹ̀ ò lè ṣe tara ẹ̀ fúnra rẹ̀. So I now think about what he taught me that ó dà ń pé bẹ̀rẹ̀ sí ní act. Ọdúnládé Adékọlá ló ń direct iṣẹ́ mi then. Màá kàn káwọn cast síbẹ̀. Òun ló máa ń sọ fún mi pé no, this particular role ìwọ ló máa ṣe fúnra rẹ̀. If you continue doing it, àwọn èèyàn máa rí wípé okay, ó dà pé actor náà ni bọ̀bọ̀. So that was ìyẹn mo fi sọ wípé I don't think I have any
worst decision concerning acting because if you tara up to today tí n bá kọ story náà síbẹ̀síbẹ̀ tó bá ti tí lórí ọlọ́pàá tí mo ti fún tẹ̀dọ́ ẹ̀ ó máa ń fẹ́ ní mi lára ni o wọ́n tiẹ̀ ní wá ṣèkan gbà kan tán ni wá jalè mi ṣe é wà all right báwo lè jọra èmi tí mò ń mú yàn kéèyàn kan wá mú mi. So that, thank you. All right, sir. Now, you mentioned some people that mentored you, sir. Can you remember who pretended to mentor you but used you instead? Let me be frank with you. Yes, sir. I don't have such specific. What I know is that some of my mentors, they mentored me very, very well. Yes. That's what I can say. Okay, let's move on from that. Now, can you tell us, or can you remember 3 roles that made people remember your name and explain why each mattered beyond the plus? Well, tí n bá get question yẹn orúkọ tí mo jẹ́ nínú movie yẹn. Yes. Sherry. Àti role tẹ play. Ẹ ṣé. That is where I'm going. Èmi ò jẹ́ orúkọ kan tó special. Okay. Nínú movie. Tẹ́ bá rántí, I said I don't even like acting. So kì í ṣe pé mo ní orúkọ kan tí mò ń jẹ́. But the only thing is this. Role ọlọ́pàá. Mo rò pé that's why tó fi jẹ́ wípé people address me as ọlọ́pàá. I started from ẹ lọ káṣọ sí lọ́rùn kò nírun gbọ̀n ẹ sá lọ káṣọ ọlọ́pàá sí lọ́rùn ránkì yẹn correct kò correct ẹ bù sí lára kó sáwà aṣọ ọlọ́pàá fún wa kò kú nírun gbọ̀n. But then that late Ahmed Alasare Ìṣọ̀lá Dójà tí mo sọ yìí a ní program kan tá à ń ṣe nígbà yẹn tá a pè ní Ìdà Òfin lórí television. That program we will invite the public relation of police ní command ní Ogun State. Okay. Then we will also invite lawyer to that program. Àwa máa wá act àwọn cases kéékèèké like bóyá 5-10 minutes cases a máa fi ṣe drama. So drama yẹn làwọn audience máa wò tí ọlọ́pàá máa sọ tiẹ̀ lórí case yẹn lawyer máa sọ tí wọ́n lè fi defend ara wọn lórí case yẹn. Later Alasare was the presenter then. So but àwa làwa ń ṣe acting. Là ń act ìyẹn short film tó máa wò tó fẹ́ sọ̀rọ̀ lé lórí àwa là ń act. So ibẹ̀ ni mo ti l'opportunity láti meet àwọn ọ̀gá ọlọ́pàá. That's why tó fi jẹ́ wípé anyway àti bá ti ń sọ̀rọ̀ nípa role ọlọ́pàá I always mentioned the former first PRO DC Olúmúyìwá Adéjọbí is my brother, is my friend. Okay. He was the Ogun State PPRO then. So àwọn la máa ń invite wá sórí program yẹn. So mo wá máa ń kọ àwọn mistakes tá a bá ti ń ṣe tàbí àwọn technical questions. Màá wá kọ́lẹ̀, màá máa bi wọ́n léèrè. Ẹ sà, eléyìí ṣé tí èèyàn bá jalè dé level báyìí, àwọn ọlọ́pàá wo ló lè lọ mú? Ránkì wo ni ẹni yẹn gbọ́dọ̀ lè ní lápá kó tó lè di pé ó máa lọ arrest ẹni yẹn? Tọkọ àtìyàwó bá jà, ọlọ́pàá wo ló lè lọ arrest ẹ̀? Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, all these technical questions so máa ń béèrè lọ́wọ́ wọn ló fi jẹ́ wípé of course I don't think they have anything to do with if there's any program within police officer within Ogun State wọ́n ṣì máa pè mí kó tẹ̀ tó di pé mo ní orí ọ̀fẹ́ láti jẹ́ governor they will invite me I will talk. Yeah? Yes. Àwọn nǹkan yẹn ni mo believe pé ó dàbẹ́ ni pé pípè táwọn èèyàn pè mí àti mímọ̀ tí wọ́n mọ̀ mí ọlọ́pàá ni wọ́n mọ̀ mí sí. So
I don't have any special name tí wọ́n fi ń pè mí jù ọlọ́pàá lọ. Ṣé tẹ rántí the first time tẹ play ọlọ́pàá? Mo rántí. Okay. Because ọjọ́ yẹn ò ń ṣọjọ́ téèyàn lè gbàgbé. Kí ló ṣẹlẹ̀ ohun sà? Àwa ọ̀gá aṣíwájú Wáídì Ìjàdù Adé tí mo ní wọ́n wà l'Amẹ́ríkà sí, àwọn ló direct iṣẹ́ náà lọ́dún náà. Okay. So mi dey prepare ara mi, production manager ni mi, but gẹ́ mi sọ mi ò ní bí àṣà wọn kàn ní kan lọ káṣọ ọlọ́pàá sí mi lọ́rùn, wọ́n dẹ̀ pè mí, wọ́n kàn dẹ̀ fún mi ní lines, mo dẹ̀ ṣe l'Abẹ́òkúta. But mo rántí wípé ọ̀rọ̀ méjì náà ni kí n sọ. Okay. Kí n tó sọ̀rọ̀ méjì yẹn tán, màá lo bóyá bí 2 hours. Kẹ́ tó sọ̀rọ̀ méjì kan. Kí n tó rí sọ. Á tó 2 hours lọ́dún yẹn, ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Because àwọn táàmù ọlọ́pàá tó kó sí mi lẹ́nu ńgbà yẹn, èmi ò mọ̀. Tó bá wọ uniform, ló lè bẹ́rí fún ọlọ́pàá ẹgbẹ́. Okay. Tó bá wọ uniform, tó bá jẹ́ mufti ni, o láti ṣe báyìí ni o lè bẹ́rí. Àwọn ò dá kan mọ̀, àwọ uniform, àwa kàn ń bẹ́rí. Ọ̀gbẹ́ni má bẹ́rí, èwo làbọ̀rọ̀ bẹ́rí. Bó ṣe rí, a ti gbàgbé. So, àkọ́ṣà ń rí. Take 100, take 50 ni o. But síbẹ̀síbẹ̀ náà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. That's why tó fi jẹ́ wípé máa ń sọ dáadáa. Mi ń ṣọlọ́pàá o. Mi ń ṣọlọ́pàá. Dó mo láwọn ẹbí kankan náà tí wọ́n ṣọlọ́pàá, but mo lè sọ not less than, tí n bá lè sọ 60. Anything that has to do with police o, máa sọ 50 or 40%. Gbogbo rank wọn from the beginning to number 1 ọlọ́pàá IG, gbogbo rank wọn ni mo mọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin. Fìlà tí ọ̀gá ọlọ́pàá gbọ́dọ̀ dé àti emblem tó máa wà ní orí fìlà yẹn mo mọ̀. Ìtọ́mọṣẹ́ máa dé mo mọ̀. Last tí junior officer máa lò mo mọ̀. Tí ọ̀gá máa lò mo mọ̀. So gbogbo ẹni. So some of our directors will call me and ask for technical question up till today. Hello, Mr. OWOLABI. Hey, a ní DPO ní ẹnìyẹn fẹ́ ṣe, ó wá aṣọ tó wọ̀ bá méjì ló wà, kò ṣe DPO, inspector nìyẹn o. So, thank you so much. Wow, okay, that's a beautiful story, ẹ̀yin tèmi. So, which means pé gbogbo ọlọ́pàá tẹ̀ ń ṣe, my daddy, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, kò ń ṣe pé ẹ kàn guess àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Now you guys know it, sir. Now let's move ahead. But sir, do you feel boxed in? Pé mo lè ṣe another role náà, àbí kí ló dé tí ọlọ́pàá nìkan ṣe wá jẹ́? Do you feel boxed in into that ọlọ́pàá role? Well, what I think I can say concerning that is that our people, the audience, people that are watching us, one man, you know, mi mọ bí mo, but wọ́n ṣá máa ń fẹ́ kó jẹ́ pé nǹkan kan ṣoṣo tá à ń ṣe yẹn ló máa ń fẹ́ fi pè wá ni, tàbí kí n sọ pé tí wọ́n bá ti mọ̀ wá yẹn ló máa fi ń pè wá ni. I've played different roles in a movie. Okay. Mo ti ṣọba. Ṣùgbọ́n mo ti wà níbì kan náà rí tí wọ́n tún fi mí ṣe yẹ̀yẹ́ despite fact pé mo wà níbẹ̀. Kí ló kélé ìpẹ́ lọ́ba? Kò sí róòlù ọlọ́pàá tó fẹ́ ṣe ńlẹ̀ mọ́ ni. Ṣé tí ò bá tiẹ̀ dẹ̀ sí róòlù ọlọ́pàá, ìbádẹ́ lọ jókòó ẹ̀ jẹ́jẹ́, wáyé ọba. Èmi dẹ̀ believe pé mo ṣe wọn bá tí mo lè ṣe. And some other roles like that. Okay. I've done it, but still people wọ́n rí ẹrù rárá. This ọlọ́pàá fẹ̀fẹ̀ náà ni wọ́n sì ń tẹnu mọ́. So that is just it. But when I can play any role given to me. Yes. But ọlọ́pàá náà tẹ̀ ṣe, you are glad and grateful for it. Of course. But that means which is going to make me go further with the questions, but máa jẹ́ kí digest nǹkan tẹ́ kí n tó bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. You're governor of Tampan, Ogun State, if I'm correct, sir. What exact powers come with that title, and what are you actually able to change with the title? Well, let me put it this way. The issue of governor, we are all human beings. Okay. And we are one. We are in the same industry. If you look at people outside, even apart from the association, apart from organization, this is our governor. Yes, he's governor.
after the governor, àjọ máa jọ wà papọ̀ náà ni kò ní kankan ṣe. But most important thing to me that I believe on it is this. Anytime you have opportunity to aid, most especially maybe the association or organization or anything, let your people, let your members gain or realize one or two things when you are there. And that's why, like what I said the other time, that concerning the education, when I'm talking about education, that is part of what I think my members must gain from being the governor of that association within. And not only that, I want to talk about stage performance as well. Okay. Though this film that we are doing, oti cover stage that is she dada. But when I became the governor of that association in Ogun State, I told my executive that fine, I cannot force anybody, or I cannot stop any member to produce movie. No. Okay. But I want to revive that stage performance. The level to believe I can do it. So that's why I introduced one program in Ogun State. And the program is Ogun State Theatre Fiesta. But we started from interlocal government stage performance. Interlocal government stage performance. That is, all local governments within the state. Because in our own association, our own operated by the Nigeria. We have national level, we have state, and we also have local. So that's local government stage performance. Within the local governments, they will have somebody that will judge them, they will perform, they will bring stage performance with the same title. Go and do your own. So, and the judges will check it, they will see it, they will judge you. So we'll pick first, second, third. So we'll now go for grand finale. And that is Ogun State Fiesta, an annual lecture. We invite another person that we believe is, knows more than us. Láti tún wá tọ́ wa, láti tún wá tutọ́ wa lórí nǹkan tí táwọn mọ̀. So from there, àwọn tó ṣe first, second, third yẹn láti ibi tó ti ṣe yẹn, wọ́n tún ṣe performance yẹn. A tún pe àwọn tó máa judge, wọ́n á tún judge. Wọ́n dẹ̀ máa mú first láàrin ara wọn. Àwọn mẹ́rin ló máa qualify. So máa mú another first, second, third. Most of them tí ṣe kí wọ́n ti tún iṣẹ́ wọn ṣe tó tún máa ní weight ju tán fi ṣe third lọ. Tó yẹ pé tó ṣe third tẹ́lẹ̀, ó lè padà wá ṣe first. So láti revive stage is part of àwọn kọ̀ọ̀kan tá a believe pé a láti ṣe. Ó dẹ̀ tún pọ̀ rẹpẹtẹ even jù bẹ́ẹ̀ lọ. Lára màá sọ ẹ jẹ́ kí n kàn sọ ẹyọ kan ṣoṣo sí. Go ahead. Nearly every three state meeting tá a máa ń ṣe. Okay. I will invite medical personnel to come and check my members' BP, sugar level, and some other things related to medical whatever. So because I believe that ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa wọ́n èyí lọ ń check up. Yes. Oríṣiríṣi tí là ń gbọ́ tó ń ṣẹlẹ̀. So wọ́n máa ń wá ṣe. Ìta sì ṣe kọjá. Ọlọ́run yọ one of my member. Ìgbà tó máa ṣe ṣúgà ẹ̀ 400 ni wọ́n ṣe. 400. I was there. Mo lanu ni pé mo dáràn. So láti bẹ̀ láti revive lọ hospital. Lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Ó dẹ̀ wà kéékèèké bẹ́ẹ̀ ẹlòmíì BP ẹ̀ kò ní mọ̀ pé ó ti rise. A kàn ṣá máa ṣe feeling game kò gbọ́dọ̀ kọsẹ̀. So
that is part of àwọn kọ̀ọ̀kan tá a gbé dání. Then kudos to our global president, Ọ̀túnba Dr. Bolaji Amusan, JP. I just want to talk about insurance, because I believe that our audience can testify that the way we are pleading for money because of our members then has reduced drastically. Because this insurance scheme, national not be kale. Okay. As a matter of fact, they supported each state with money that should go and do this, do that for your members. And you know, we work on state in Keshefun, and that is part of our nǹkan tí mo sọ síwájú yẹn. So ó jẹ́ kí àwọn nǹkan yẹn reduce. So tá bá rí wípé ọmọ ẹgbẹ́ wa kan nísìnyí ó sick àbí nǹkan kan, àwa náà within our association àti máa ń gbìyànjú agbára wa concerning insurance tá a ṣe ó yá go to this social hospital, go and receive treatment and some other things like that. So ṣùgbọ́n ṣe mọ̀ bóyá kí n sọ because our doctors náà máa ń sọ pé àwọn ń gbìyànjú ni Ọlọ́run ló ní ìwòsàn. So a dẹ̀ lè rí àìsàn wò. Yorùbá ní a ò lè rí ọlọ́jọ́ wò. Ẹni ṣọ́lọ́run bá sọ pé ó ti yá, kò sí nǹkan tẹ́ẹ̀dá kan fẹ́ ṣe sí. So that's just it. Wow, I am so appreciative about this question tẹ́ bá mi down, my daddy, because most times I'm like, eléyìí sick, kí ni association ṣe ń pa ẹ̀? Everybody's just asking, what is the association doing? And I'm glad to, let you guys also know that these are some of those things the association has been doing. Yes. And it is fantastic work. Now, sir, can you remember an act or a policy you tried to implement, but you got stopped by probably some people or some forces in the association? Well, I don't think there's nothing like that. Okay. And the reason is this. Due to some programs and some other things we are doing in our state, in our association, I have nearly all members' support. So if I introduce any policy, if I introduce anything, they will grab it. Okay. They will support me. Okay. We will do it together. So I don't think I have that record. All right, sir. When you took office, what was the single structural problem in the Ogun film scene you promised to fix? And is it fixed yet? Well, before I became the governor of that association, yes, when we were campaigning, I told my member that I will make sure that marketers will not hold anybody money. If you sell your movie, we will make sure, even if they don't give you your money, we will make sure we collect the money from the marketer. But kò padà rí bẹ́ẹ̀. Because ṣe mọ̀ pé àwa là ń wò pé a fẹ́ ṣe. But nígbà tí a fẹ́ dá sí bóyá ìkan àbí méjì, and the marketer said, were you there when we had an agreement? Yes. Ó rẹ̀ wá ni. A dẹ̀ tún wá sọ fún àwọn members wa, if you let us look for the contract form between you and the marketer. Let us know how much you sell your movie to them. You will sign the association on behalf of association. Someone will sign, like governor or any representative from the association, and the marketer will also sign. But some of our members, they don't want association to know how much they sell their movie to the marketer. Okay. So when they want to sign the agreement, we are not there. So when we want to, assist them to collect their money, we are lower marketer being any business partner tí wọ́n dìjọ ṣe. Nǹkan máa fi ń gé wa lọ́wọ́ kò náà ni wípé, were you there when we signed agreements? So nǹkan yẹn mo lè sọ wípé kò padà possible. So but
gbogbo ẹ̀ náà ti jọ já jó everybody wá lójú báyìí nísìn because ẹni mélòó gan ló tiẹ̀ ń wo fíìmù nínú ilé nísìn késẹ̀tì àbí whatever. àfi tá a bá gbé fóònù wa. orí ẹ̀ a bá gbé fóònù wa dání à ń wo fíìmù tá a fẹ́ wò ń bẹ̀. so ìyẹn ni mo lè sọ nípa ẹ̀. Okay, sir. Now, ẹ má bínú, my daddy. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa insurance yẹn ti association díẹ̀. Okay. Ṣé àwọn members máa sanwó ní daily àbí monthly àbí báwo ni ọ̀rọ̀? It has to do with annual. Okay. Annually. Yes. Kì í ṣe pé àwọn nǹkan tá à ń ṣe yẹn náà à ń ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ ọ̀nà. Okay. Or à ń subsidize àwọn nǹkan yẹn látọ̀dọ̀ wa. Okay. Okay. For instance, bóyá each member insurance tí wọ́n fẹ́ ṣe is 30,000 naira. So association dẹ̀ sọ wípé well a lè ṣe gbogbo 30,000 for each member pẹ̀lú gbogbo àwọn members ta ni but we will support you with 15,000 naira. Okay. So you as a member go and look for 15,000 naira kò ṣe. So that is what we are doing. So kì í ṣe pé association ló ń gbé gbogbo ẹ̀ náà. No, but at least tó bá ti wá tó àsìkò láti renew àbí kí la máa ń pè yẹn fún to continue the exercise. Ẹni tí ó ti benefit láti nǹkan yẹn tó dẹ̀ mọ kí ni nǹkan tó ń gain because ìwọ tó ṣe insurance 30,000 tí o ní problem more than 100,000 tó dẹ̀ rí opportunity I think kò yẹ kí 30,000 yẹn jẹ́ problem fún ẹ láti san next. So bá ṣe ń ràn ẹ nìyẹn. Sir, can you remember some of the names, some of the big names or some of the in-house names that benefit from this insurance scheme? Ẹ mọ̀ pé dárúkọ lẹ́ẹ̀kan pé ìkan náà member BP, ìkan náà member blood sugar. Don't let me mention name and I will tell you the reason. Okay. The reason why I don't want to mention name is this. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí mo sọ síwájú lẹ́ẹ̀kan wípé ẹlẹ́ran ara ni gbogbo wa. Look at Mr. Governor, èmi ló dẹ̀ lọ fi ṣàpẹẹrẹ lórí àtẹ́gùn wípé mo ṣe kinní kan but àwọn tí wọ́n jàǹfààní they know that mo jàǹfààní ẹgbẹ́. So àwa tá a dẹ̀ ń gbìyànjú àti ṣe náà à ń gbìyànjú láti ṣe. So that is just so I don't want to mention them anyway. All right. So anybody that is not benefiting from it is because they are not in the association. Yes. All right, sir. Now, as your office ever protected a director or producer who was clearly exploiting actors? Ṣàtẹ̀rí gbà kọrin tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́lọ́mọ wa ni. Concerning this one anyway. Yes. Mi rò pé ó ṣẹlẹ̀ o, but similar thing ṣẹlẹ̀. Aha! Ding, ding, ding. Oh, yeah. Similar thing ṣẹlẹ̀. But we have terms and conditions in our association. Sure. We have constitution in our association. We have rules and regulations in our association. So we don't allow either director or producer to exploit from the crew or even actors. Because ìwọ tó bá sọ pé you want to become a member of TAMPAN, go and read the policy, go and read the constitution, go and read other lawful àwọn kankan tó wà nídìí ẹ̀. So ìbẹ̀rù yẹn máa wà lọ́kàn ẹ̀. So kò kì í jẹ́ kí wọ́n lè ṣe. So anybody tó bá ti ṣe, ó máa easy fún wa láti jẹ́ kó mọ̀ wípé you are going to. Okay. Ẹ jẹ́ kí n sáré fi èèkan ṣe àpẹẹrẹ. Okay. In Ogun State. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ní Ogun State lábẹ́òkúta, àwọn ọlọ́pàá ṣe invite èèyàn kan lónìí Monday yìí. I think today is Monday, of course. Yes, today is Monday, sir. Wọ́n ṣe invite ẹnìkan tó jẹ́ member wa wá sí police station. Okay. Because he's a director. He collected money from a member that he want to produce for her. And the person is not part of our member in Ogun State. The producer is from Oyo State. Okay. And when the things happened, the TAMPAN governor in Oyo State called me that, Mr. Governor, one of your member in Ogun State, ó ti gbá ọmọ mi bí o. Are you sure? Yes. Are you sure? Yes. Who is the person? They sent his number, his name, and I called him. Why tó fi ṣe bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
ṣó fẹ́ borúkọ wa jẹ́ ni mo bínú gan mo sọ̀rọ̀ and we have dictionary committee each state ló ní tiẹ̀ national don ó dẹ̀ ní so that's what I'm sọ ni pé ó lójú ẹni tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ ẹni tó bá dẹ̀ ṣe ìjìyà pọ̀ rẹpẹtẹ fún so ìgbà tí mo dẹ̀ rí pé mo bá sọ tó dà ní pé fẹ́ máa rí bákan mo dẹ̀ I sent him to dictionary committee ó yẹ máa lọ bá fà lọ́hùn ó dẹ̀ bá fà and nínú constitution wa ó sọ wípé tí àwọn irú nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ ó ní the necessary procedure tó láti take tó bá ti wá take procedure ẹ̀ tí ẹni tó wà in question tí kò ṣe the needful you can take him or her to court. Yes ó wà nínú constitution wa so o ṣá lè fògbèrè lọ kóòtù yóò ṣá jẹ láti ibì kan lọ́bì kan ni mo sọ nípa ẹnìkan wà tí wọ́n invite he called me yesterday that ọ̀gásà wọ́n pè mí láti police station ní Abẹ́òkúta mo ní bẹ́ẹ̀ ni ṣé kí n lọ wọ́n máa wá gbé ẹ kò lè ní nǹkan kan ṣe ṣàṣẹ lórí ọ̀rọ̀ yẹn ni ìyẹn ni mi ò lè sọ when you get there wà mọ́ tó torí ẹ̀ pé so àwa ò fàyélẹ̀ fún irú nǹkan bẹ́ẹ̀ cheating àbí kò exploit no we don't so mo ṣe ní kí n fìyẹn ṣe sample anyway. All right inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe fìyẹn ṣe sample because ṣé làwọn èèyàn rò bóyá kò sófin nínú association thank you so very much for ẹ bá mi dáàdi ẹ bá mi tú enjoy ara yẹn ẹ gbàgbé ẹjọ́ tèmi o ẹ má tẹjọ́ tèmi ṣe bí mo ṣe ń rojọ́ yẹn ẹ lè máa gbé scope ti yín lọ. Sáà ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa NYSC story yín díẹ̀. Mo mọ̀ pé ti débẹ̀ náà. A máa débẹ̀, a gbọ́dọ̀ débẹ̀. Why did you decide to do NYSC at a stage in your life, at that stage in your life, and who criticized you the hardest? Thank you. Àwọn èèyàn tó mọ̀ pé ṣé dáàdi tún ṣe NYSC ní? Well, ọ̀rọ̀ NYSC ti pẹ́. Ó ti pẹ́ díẹ̀. Kì í ṣe sìn. As a matter of fact, bóyá bí 8 or even 9 years ago. Kò pẹ́ náà. Kò pẹ́. But nǹkan kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wípé any higher instruction bá ti lọ. Tí èjì ò bá tí tó 30 according to rules and regulations tí mo mọ̀. Yes. O lè serve. But tó bá ti jù bẹ́ẹ̀ lọ, o lè serve. Ṣùgbọ́n ohun tí ò yé wọn ni pé tó bá ti ṣe tán ní school before kó tó 30 tó lè serve. Tó bá ti lọ opportunity láti serve ńgbà yẹn tó bá wọ 35 or even more than that o lè serve because record yẹn o ló máa fi serve bó ṣe wà nìyẹn you can ask anybody. Oh, okay. So ìyẹn ni tó ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ fi ń wò pé why tó fi jẹ́ pé ẹni tó ti lé 30 years of age ló lọ serve so ohun tó ṣẹlẹ̀ nìyẹn but n tó dẹ̀ fà tó mo fi rò bẹ́ẹ̀ ni pé in my father's side because man sọ inú ọ̀rọ̀ tá a bá sọ àmàrẹ́ tí ó máa sọ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi náà àmàrẹ́ tó máa sọ pé ṣé ó yẹ kó sọ kò ní nǹkan kan ṣe you just speak it tó bá kàn ẹ́ bẹ́ẹ̀ ní ìdílé bàbá mi tàbí kí n sọ pé ní ọ̀dọ̀ bàbá mi gbogbo àwa ọmọ tán bí àwọn tó jù mí lọ wà ń bẹ dáadáa but kò sẹ́ni tó graduate kò sí bí tiraka dé secondary school kò parí ẹ̀ kò lọ fáìn ìwé ara ẹ̀ òun ló pọ̀ mo dẹ̀ ti nurse ambition yẹn ti pẹ́ gan èmi ò mí ìmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ èmi máa graduate so àwọn nǹkan tí ó wà lórí mi nìyẹn tí mo fi wò wípé I have to further more ni mo sọ pé ìgbà tí mo ṣe tán secondary school mo lọ ṣe ń lé epo ìgbà tí mo join industry yìí ni mo ṣẹ̀ṣẹ̀ fúnra ara mi ni mo ṣẹ̀ṣẹ̀ lọ sí secondary in fact mo tiẹ̀ ti bímọ pàápàá so ìyàwó mi tó bá ti ń ṣe oúnjẹ àwọn ọmọ mi sínú kúlà fún wọn ló máa ń ṣe tọ̀dọ̀ mi náà so èmi àwọn náà á dẹ̀ gbé wọn sínú mọ́tò èyí jà wọ́n lẹ̀ sí school wọn èmi náà dẹ̀ kọrí sí ṣùkúrù tèmi náà so that is how I did it àwọn kó tó ṣẹlẹ̀ yẹn tọ́pọ̀lọpọ̀ mọ̀. ṣé ti ní any backlash nígbà yẹn lọ́hùn kí ló why is he doing NYSC now were there any backlashes you remember any back. Well tó dùn yín o. ṣẹ́rí kò you see irú situation yẹn kò sí béèyàn ṣe ní
but Yoruba adage says èèyàn kì í wo ariwo ọjà ẹni téèyàn bá ń bá nájà ló máa wò so ìyẹn ni mo lè sọ pé màá fi dáhùn ìbéèrè yẹn. Okay, sir. Daddy ẹ bá mi súnmọ́ mi sí o kó má sọ pé you're just telling daddy eat you're not telling daddy drink water. There are rumors online about how people, younger actors, older actors relationship. Tí younger actors lè fi hàn pé òun lè bá older actor sọ̀rọ̀ anyhow. What are the measures? Are there any measures being taken by the association presently concerning this matter? Well, association is trying at best. Okay. Ṣùgbọ́n Yorùbá adage says orí tútù orí gbígbẹ ó ṣòro kó jọ. Yàtọ̀ sí irú àwa táì tí ìbímọ tá bímọ sí inú iṣẹ́ wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí those of people that become actors today, they came from different. True. Àmọ́ tí wọ́n ń ṣe ń lé wọn tẹ́lẹ̀. Àwa la kàn wò pé okay a fẹ́ ṣe tíátà ó yá ẹ jẹ́ ká gbà wọ́n ẹ gbà wọ́n. Bóyá mo gbóni nílé wọn tẹ́lẹ̀. Bóyá ń ṣe ló máa ń ná dádì ẹ̀ ṣeré tó pretend tá gbà. Ìgbà tó bá dé ó máa oníwà ò ní fìwà ẹ̀ pamọ́ náà yóò show wà ẹ̀. But nínú àwọn ẹ̀kọ́ tó fẹ́ kọ́ lọ́dọ̀ wa láti máa jẹ́ kọ́ wọn pé gbogbo tó ń ṣe ń lẹ́yìn tẹ́lẹ̀ yẹn ó lè ṣe ń bí o. We have discipline. Okay. Ìyẹn ni màá fi wọlé sí most of our audience wa wọ́n mọ̀ wípé we have different theatre association. But wọ́n ti believe pé act oní theatre ní mọ̀ act oní theatre ní ẹ̀yin lè wà l'association kan kémi wà ní tampa èmi lè wà lọ́dọ̀ association kẹ́yìn wà ní tampa but tó bá ṣàti rí oní theatre náà ni ìyẹn ni wọ́n fi ń kó gbogbo papọ̀ but èmi lè sọ níbi tí mo wà yìí wípé in our own association tampan we have discipline. Nínú àwọn tó wà nínú tampan yẹn discipline wa. Mi lè sọ àwọn other association pé mi sì ń bẹ̀. Yes. Mi ìmọ̀ tó fi ń kọ́ra wọn bẹ̀. But ní ọ̀dọ̀ tiwa we have discipline. Ọmọ kékeré tó bá sọ̀rọ̀ ságbàlagbà. Tá ò bá sí ń bẹ̀ we leaders tá a bá sí ń bẹ̀ if they settle the issue within themselves kò kàn wá àti believe pé wọ́n ti yanjú ẹ̀ náà ni. But if they report you fún wa wípé o sọ̀rọ̀ ságbàlagbà ó ní discipline náà. As a matter of fact, if you are not careful, if care is not taken, it will lead to suspension. If not, we expel you out of that particular association. Does the association expulsion or suspension, does it actually take ground? Ṣó tiẹ̀ fìdí múlẹ̀? Gan rẹpẹtẹ ni o, dáadáa. Ó ń ṣẹlẹ̀. Ìmí ilé má jáde ni. Okay, let me use one as an example. Okay, please. Okay. In Ogun State, I'm the governor, and I have chairmen to serve under Mr. Governor. Yes. So, even chairman local government, issue wa ṣẹlẹ̀ láàrin wa. That chairman ó jù mí lọ lọ́jọ́ orí. Okay, fine. Èmi náà dẹ̀ ń fún wọn ní ọ̀nà àṣàgbàlagbà sí mi. Ẹlòmíì gan senior mi ní industry tó dẹ̀ ń serve lọ́ndà mi yẹn ò ní kankan ṣe. Yes. But bóyá wá rò pé nítorí pé òun jù mí lọ kò lè sọ̀rọ̀ sẹ́ni tó jẹ́ superior officer sí ó dẹ̀ sọ̀rọ̀ sí mi yánmayànmá. Mo dẹ̀ I reported him to some of our leaders that ẹ̀gbọ́n ṣe nǹkan báyìí fún mi ó dẹ̀ dùn mí gan-an. Ẹ call it to order. And people call him that go and apologize. And he said no. Ọmọọṣẹ́ mi ni nà ṣé nítorí pé wàá jẹ́ gómìnà ló ṣe bí okay ẹ filẹ̀. I wrote a letter. I sent the letter to the national. Okay. That this is one of my chairman did you. Please, ẹ jọ̀ọ́ ẹ bá mi wo ohun tá lè ṣe sí. Wọ́n ní kí la fẹ́. Ẹ jẹ́ kó tiẹ̀ fara gbá suspension díẹ̀ bí ó tiẹ̀ ju oṣù kan lọ kó lè mọ̀ pé n tó ń ṣe ò dáa so that a lè jẹ́ president fún ẹni tó ń bọ̀ so that the person will not do such.
wọ́n dẹ̀ grant ẹ̀. Okay. Wọ́n fún ní suspension. Ìgbà tó fún ní suspension, ó wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ẹ̀. Lọ́ọ̀yà right national body pé why tẹ máa fi fún suspension. Ó mean pé ọ̀rọ̀ ẹnu governor lẹ gbọ́ ẹ gbọ́ tiẹ̀. Meanwhile before kó tó débẹ̀ yẹn disciplinary committee tí mo sọ yẹn náà àti gbé wọn lọ síbẹ̀ ó ti sọ̀rọ̀ ó tún ṣe ń sọ̀rọ̀ kò tiẹ̀ free removes pẹ̀lú nǹkan tó ń ṣe. So from there gbà táwa rí lẹ́tà yẹn a reply lọ́ọ̀yà ẹ̀ wọ́n wá sọ no òun ti wà ní suspension wọ́n wá lọ sínú constitution wa wọ́n wá quote àwọn ibi tí nǹkan yẹn wà wípé before you can take case lọ sí court tàbí police station o gbọ́dọ̀ follow this necessary procedure from this to this from this to which is tí mo rò pé bóyá òun ò kà kó tó gbégbèsè yẹn so n tó fi wá dẹ̀ sọ ni pé tó o bá ti wá gbégbèsè yẹn without all this necessary procedure expulsion. Nígbà tí lọ́ọ̀yà yẹn pè torí response wa reply wa pẹ̀lú àwọn ibi tá a quote nínú constitution then a ṣe photocopy àtàṣe ẹ̀mọ́ lẹ́tà yẹn lọ́ọ̀yà yẹn ló ń bá bẹ̀bẹ̀ káàkiri pé ìdọ̀tí leléyìí odidi chairman local government wọ́n máa lé ẹ̀ dànù ni kí ló ti wọ̀ ká constitution kó tó rí báyìí kí ló kàn. So àwọn nǹkan yẹn ni mo ṣe sọ wípé ó wà o èmi fúnra mi ló ṣẹlẹ̀ sí o pẹ̀lú one of my chairman náà though we eventually settle the matter anyway but mo kàn fẹ́ kẹ́ sọ ńgbà tẹ́ ń sọ and what you are saying bó ṣe máa ń ṣẹlẹ̀ náà ni ẹ pẹ̀lú àwọn èèyàn wa nínú ilé wípé kí ni kò sófin kí ló ń jẹ́ suspension. I'm saying everybody's mind. wọ́n kàn jọ ń ṣe ń tó wù wọ́n nínú ẹgbẹ́ ni kò sí ń tó jọ o ìtó jẹ́ tèmi ni mo fi ṣàpẹẹrẹ yẹn and if you want to ask our people nínú ilé wa please if you want to ask you can ask one of our members from Ogun State ó spread that everybody mọ̀ but later a padà tó jọ sáì láti wò pé òkè nígbà tẹ́ni yẹn náà dẹ̀ ti ṣe bí Yorùbá sọ pé tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi kò dẹ̀ yẹ kó tó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. So thank you ma. Sir, okay, does it mean that the expulsion kò sí association kankan tó máa bá ṣiṣẹ́ mọ́ bóyá kò sí director àbí kò sí producer nínú association yẹn mò ń sọ. Nínú association yẹn. Kò sí anybody tó máa bá ẹni yẹn ṣiṣẹ́ mọ́ àbí. wọ́n bá ti léèyàn kúrò ní ó dàbí kí wọ́n sọ pé wọ́n léèyàn kúrò nínú ìlú ni. wọ́n máa fi igi alábùkàlà lé dànù ni kò ní nǹkan kan ṣe so wọ́n sọ bá ti sọ pé wọ́n ti expel ẹni kúrò nínú it's like kọ́rọ̀ kété èèyàn kúrò ní school kí ló fẹ́ wọ́n á ṣe school ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe ìwọ tó bá ṣe gan tiẹ̀ máa bá ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni because o fẹ́ gbàbọ̀dì fún ẹgbẹ́ yẹn ni so very simple. but ẹni ẹ ṣì láǹfààní láti lọ sí another association. Ó tiẹ̀ lè lọ síbẹ̀ ṣùgbọ́n mi dẹ̀ mọ̀ bóyá wọn ràn mí débẹ̀ bọ̀ máa jẹ ṣe rí téèyàn kan bá believe pé òun ṣe àṣemáṣe nínú association kan òun kàn lè wọ́n wá bóyá wọ́n lè kúrò àbí wọ́n suspend ẹ̀ ó wá wò pé kí ni let me go to another association ó lè má work o because all this theatre association from òkè làwọn náà tún ti ń ṣe meeting they are having meeting together so if someone is a member from Tampan ó dẹ̀ ṣe tí ò dá from Tampan and he want to join another association ìbílẹ̀ tó bá ti ń join another association yẹn because before you can join association we have record now a máa mọ̀ pé ẹni tí ó bá dẹ̀ ṣe yẹn náà ọ máa spread díẹ̀ láàrin ara wọn wípé ẹni ṣe báyìí ní ṣe báyìí ní ṣe báyìí o nǹkan tó ṣe yìí náà ò dáa so if such one now want to join my own association don't you think I will think of that person very well that ohun tó ṣe lọ́hùn yẹn ó tún padà gbé wá síbi ni bóyá kò sí lọ jókòó kó tún ọ̀hún ṣe dáadáa tó bá padà tún ọ̀hún yẹn ṣe tó bá wò pé okay ó dáa nípa ẹ̀jẹ̀ ká dáríjì ó ti realize nǹkan tó ṣe yẹn then àwa lè wò pé okay bóyá no ó máa ń ṣòro díẹ̀ but kò yí ọ̀pọ̀lọpọ̀ but iṣẹ́ ti débẹ̀ láti national level even state. Guys, everybody, I hope you all are now ọkàn yín ti balẹ̀ ara yín ti balẹ̀ pé yes last àti ẹni tó bá wa dáhùn question yìí inú tèmi náà dùn now we can all move on. Sir, now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ wípé àwọn èèyàn ò dá dúró lórí acting nìkan nínú àwọn Ogun based actors do they survive only on acting or ṣé tí ẹ lè mention àwọn percentage of members tó jẹ́ wípé bóyá lórí acting nìkan ló wà àbí wọ́n ṣì ń ṣe àwọn nǹkan míì. Well, Yoruba says
bóyá òwe dẹ̀ ni bóyá dèjì ní I don't know Okay. bá a ṣe ń ṣe nínú ilé wa èèwọ̀ Ọ̀bùn mi mi. ẹ má bínú tó bá ẹ̀yin mi sọ ẹ má bínú fún ìwé o ẹ má bí I'm so sorry. Ẹ̀yin àgbàlagbà ẹ bá. Ẹ jọ̀ọ́ o. What I am trying to say is this. Èmi lèmi mọ ìrìn ìgbésí ayé mi ní industry. Mi ò mọ tẹlòmíì. Ẹlòmíì lè máa ṣe nǹkan míì underground tí kò dẹ̀ hàn sí mi. How will I know? Nígbà tó jẹ́ pé tèmi ni mo face. But the only thing tí mo kàn lè sọ lórí question yẹn kò kọjá wípé mo lè sọ wípé àwọn tí those people that rely only on acting tí wọ́n dẹ̀ ń survive tí wọ́n dẹ̀ ní nǹkan míì because one way or the other aṣáàmúra wa náà dáadáa àdéjọ ń pàdé wọ́n pọ̀ dáadáa o. Yes wọ́n pọ̀ dáadáa tọ́lọ́run tún fún ní orí ọ̀fẹ́ láti kọ́lé láti máa gun mọ́tò pàpà náà wọ́n dẹ̀ ní nǹkan míì tó ń ṣe ju acting náà lọ. Yes wọ́n pọ̀ dáadáa because ṣẹ́rí tí kò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé ẹlòmíì ó believe pé acting. What of crew members? Those people behind camera. Ṣé bí program la jọ ń ṣe ló? Àwọn kan ni wọ́n ń yà wá sá. True. Àwọn kan ni wọ́n lẹ gbohùngbohùn àbí what they call it? Wọ́n lẹ̀ mọ́ wa lára. They are part of us. Yes. Ohun tó dẹ̀ ká ṣe fún wọn, we do it. Táwọn náà bá wá mú un tí a yẹ ká ṣe fún ẹ tí wọ́n ṣe tọ́dẹ̀ fi ṣe nǹkan báyìí inú iṣẹ́ yẹn náà ti ń ṣe. Wọ́n lè má roko, wọ́n lè má tẹ̀fọ́, wọ́n lè má ta anything kó dẹ̀ jẹ́ pé. So what I am saying is this, acting la kàn máa ń sọ. Àwọn crew míì gan wà tó ń gbowó ju actors lọ. Of course tó pọ̀ rẹpẹtẹ yes. So torí mo mọ àwọn crew nínú àwọn crew tá a dìjọ ń ṣiṣẹ́ mo lè sọ 5 tó jẹ́ nínú ilé wọn ni wọ́n ń gbé and they are not actors. Wọ́n ti ojú ẹni tí ò tiẹ̀ act báwo ló fẹ́ tètè sọ pé ojú fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ nínú ilé wọn ni wọ́n ń gbé. Wọn ò dẹ̀ ní nǹkan míì tí wọ́n ń ṣe ju pé o fẹ́ bá wa set iye báyìí ni mo fẹ́ gbà ó dẹ̀ gbà òun náà dẹ̀ wò pé ok jẹ́ kí sáré lọ ṣe léyìí nínú nǹkan yẹn tó dẹ̀ ń gbé nulẹ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ ẹlòmíì iná ló ń tàn lightman ni gaffer ni wọ́n dẹ̀ ń gbìyànjú àti contribute sí success ayé wọn láti ṣe àwọn kankan so but ẹlòmíì náà dẹ̀ rí ó ní nǹkan míì náà tó fi ń gbáǹdì tó ní kálukú tó fi ń sọ sí ìdìbọ̀tọ̀ ọlọ́run ọba lónìí déédéé. Thank you so sir. Thank you so very much sir. Now do you producers underpay actors because union is weak? Bóyá union ò tẹ̀ kí n bá wọn dá sí ọ̀rọ̀ owó iye báyìí ló yẹ kó máa ṣe union tí ń bá wọn dá sí iye tí ó yẹ káwọn actors máa gbà. Ẹ ṣe union kì í dá sí. Then we don't have union. You mean that association? Okay, rather. Association. Yes sir. Association wọn kì í dá sí. Okay. Reason is this. Nto similar to ọ̀rọ̀ marketer tí mo sọ lẹ́ẹ̀kan. Òun náà ni màá sọ ń bí. Ìyàtọ̀ kékeré ló wà ń bẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé inú ilé ara wa nìyẹn. Ṣé o pé marketer ti yàtọ̀ sí ó ti boundary kékeré kan is there. But this one is within ourselves. Kí ló dẹ̀ tún fà? Tí yẹn tún máa fi ń ṣẹlẹ̀ náà ni pé because that contract from taso yẹn we introduce it nígbà tá a dórí oyè but I discover pé àwọn èèyàn wa already láti ọ̀nà ẹ̀ kò dẹ̀ sí nǹkan tó fà bí kò ṣe wípé you are celebrity upcoming ni mi. I said my sister please help me and you want me to help you? Yes. How many sins? You have only 8 sins, 7 sins. That 7 sins I can do it for 2 days and I'm going to collect so amount. Please don't do that. Don't worry, I will manage myself. You will do it one day. Okay, if I want to do it once, this is the so amount I will collect from you. Please don't do that. I'm upcoming. Assist our car náà tí ẹ lè sọ pé a jẹun nídìí iṣẹ́ yìí. Okay, and the person will assist. Ó yẹ kẹ́niyẹn gba 20 naira. Ó gba 10 naira lọ́wọ́ ẹ̀. Okay. Ṣàpé 20 ló yẹ kó gbà lọ́jọ́ yẹn. Ẹlòmíì náà pè. Ó tún bẹ̀bẹ̀ yẹn ó yẹ kó gba 20 ó gba 10 ṣe àpò 20 yẹn ti pé how is she or he going to manage himself or her health for only one day láti lè achieve 20,000 yẹn ṣe rí pé wàhálà máa fẹ́ ṣẹlẹ̀ àwọn tó máa ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn so wọ́n yìí jẹ́ ká tójú bọ̀ one ẹlòmíì kéré time tó yẹ kí ó ní agreement pẹ̀lú actor ẹ̀ tó máa fi lè jọ ṣiṣẹ́ yẹn tó máa easy
because of money because of kò fẹ́ ká mọ iye tí wọ́n jọba láàrin ara wọn á fúnra wọn gbé bí kan bá wá ti há sọ́dọ̀ kan tí ó lè tètè dọ́dọ̀ ẹnì kejì ariwo ata ní tó máa ń ṣẹlẹ̀ nìyẹn tó bá pè ṣe ni wọ́n tẹ̀lé ní tàwa sọ ni àtijọ́ mọ̀ pé this is the agreement ó sign mo sign iye báyìí ni mo worth láti gbà fún tó fẹ́ kí n ṣe fún ẹ and I paid he or she will do it ṣùgbọ́n nítorí pé a máa ń stage manage láàrin ara wa ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi upcoming ní ìlú lọ. ṣé ó bá dì ní sà. kò sí ní tó bá dì nínú ẹ but àwọn nǹkan tó máa affect náà ló ń affect yẹn tó máa ń mú àwọ̀ àti ìjà wa tó máa fi ń dàbẹ́ ni pé some of factors are cheating producers tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. All right, sir. Now, a question tí mo fẹ́ béèrè yìí is a popular question in the minds of everybody in the house. But kí n tó béèrè question yẹn, láti mi ẹ̀ tún bá mi enjoy yourself, sir. I enjoy it and I also enjoy your questions. I'm a say o. So, ẹ jẹ́ ká máa lọ gbogbo ẹ̀ náà là ń ṣe papọ̀. Whether the share ni for me tẹ̀ àbí juice tẹ̀. Ṣé yẹn ń sìn? Now, when an actor comes to you, tó wà inú hardship, tó go through one thing or the other, what is the exact process to follow? And what is the success rate so far? Ẹlòmíà sọ wípé yes, lóòótọ́ òun ò sí ní association àbí òun ṣẹ̀ṣẹ̀ join association ni. Nǹkan kan wá ṣe òun. Kí ni process tó gbọ́dọ̀ tẹ̀lé kí association tó dìde ìrànlọ́wọ́ sí wọn? Question yẹn tí kò clear tó. I'm sorry. Okay. Kí ni nǹkan tí a lè mú wá as an example tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn gangan? Okay, for example, bóyá èèyàn kan ìkànnù àwọn actors or actresses bóyá ṣe ní ilé jóná mọ́ wọn lórí wọ́n dẹ̀ nílò ìrànlọ́wọ́ lóòótọ́ wọn ò sí nínú ẹgbẹ́ wọ́n wá tọ̀ ẹgbẹ́ wá wípé ẹ̀yin èèyàn mi o tàbí ṣe ló ń ṣàìsàn wọn ò sì sí nínú ẹgbẹ́ wọ́n wá tọ̀ ẹgbẹ́ wá pé ẹ ràn àwọn lọ́wọ́ o. Kí ni àwọn nǹkan kan tó gbọ́dọ̀ ṣe ṣé àwọn nǹkan tiẹ̀ gbọ́dọ̀ àwọn nǹkan kan wà in place tó gbọ́dọ̀ ṣe kí association tó náwó ọ̀fẹ́ sí wọn pé ó dáa. Okay. Ẹ jẹ́ ká ràn yín lọ́wọ́. I can understand your question very well. And the answer is very simple. Okay. But I will explain. Okay. Ẹni tó jẹ́ ará àta. Yes. Which is not part of our association. Ó dẹ̀ ní ìrànlọ́wọ́. Ó dẹ̀ wá sí association pé kó ràn lọ́wọ́. Ohun tí association bá ní agbára, wọ́n gbọ́dọ̀ ṣe fúnra ẹ̀ níbẹ̀. But don't forget, it's not compulsory. It has to do with voluntary. Okay. Because it's not part of our association. It's not part of our members. Ṣùgbọ́n association máa ṣe nǹkan bó tilẹ̀ kó kéré mọ́ láti assist ẹni yẹn. Now, explanation bẹ̀ wá ni pé tó bá wá jẹ́ member ńkọ́, thank you, ìyẹn ni compulsory. And under that compulsory, there's another clause. Okay. Thank you. You are part of our association. You are a member of our association. All necessary things that you're supposed to do in that association, you did not do it. Meeting, yọjú. You want to contribute money or any other thing to that association? Ṣé wá padà wá ní ìsìnkú. I am a member. Sọ pé kì í ṣe member. Tó bá jẹ́ bí wọ́n ṣe sá lọ tàbí tó contribute sínú association yẹn ní gbogbo àwọn tó wà níbí báyìí yóò contribute to association. Àwọn olùfẹ́ wa bá láti ní kán ràn ẹ́ lọ́wọ́. We are going to ask that question. But that does not mean we will not assist. But the fact is, ṣe ti mi mọ̀ bóyá get tí mo sọ yẹn. Mo ń gbádùn yín. Ṣáwá lè fi compare ẹni tó jẹ́ wípé àtọ̀sán àtòru gbèsè ayé ẹ̀ kò ní nǹkan míì tó ń ṣe ju pé association ni màá sìn. Association ni màá sìn. Tádé rí pé lóòótọ́ ló sìn. Tí gbogbo ẹni bá ní problem 100,000 naira. Tí ẹgbẹ́ bá lè ṣe assistant 150,000 kò sí tó bá dé nínú ẹ̀. So yẹn mo fi sọ ní pé explanation wà láàárín ntẹ́ béèrè ni mo ṣe fọ́ sí wẹ́wẹ́ lọ́nà mẹ́ta. Ẹni tí ò ń ṣọmọ ẹgbẹ́ wa a máa ṣe níwọ̀nba bágbára wa ṣiṣẹ́ káà ní kọjá ayé wa. Ọmọ ẹgbẹ́ tí ò ṣe dáadáa a máa ṣe ní ìwọ̀nba bóun náà ṣe contribute sẹ́gbẹ́. Ẹni tó jẹ́ pé kò ní nǹkan míì tó ń ṣe tó jẹ́ tẹgbẹ́ yìí náà ni a máa ṣe even ju nǹkan tó bá béèrè fún lọ. Okay, now ẹni tí ò kì í ṣe tẹgbẹ́ rárá association máa fi owó tó lè filẹ̀ fún wa tún throw ẹ̀ open sí
àwọn members ẹni báyìí ní pé níjà ọlọ́rẹ̀ ẹjọ́ ẹ assist wa lórí ẹni báyìí kò sí tó báyìí irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa náà tá bá wà ní meeting àìmọye ìgbà láti wà meeting tọkọ̀ máa mẹ́lòmíì bóyá àwọn tó fọ́ lójú àbí nǹkan kan tó máa mú wọn wá á dẹ̀ sọ within nínú ilé ń bẹ̀ pé okay a ní èèyàn kan tá fẹ́ assist you can assist then people will contribute àwa náà á dẹ̀ fi ti wá sí nínú ẹgbẹ́ á dẹ̀ ṣe the needful. All right, inú mi dùn fún question tẹ́ bá mi dáhùn yẹn. Thank you. Now let's go to your family, your personal life a little bit. I hope you don't mind. Àwa mú bàtà kúrò lórí atẹ́gùn. Atẹ́gùn lọ bí kọ́kọ́. Okay, sir. How has power in Tampan changed your family life, sir? Torí pé ẹ ti wà dedicated nínú Tampan association Tampan yìí. How has it changed your family life? Ṣé làwọn ọmọ mi complain pé oh daddy is too busy kí ló ṣẹlẹ̀ association yìí ló máa gbé sórí. Ṣé mọ́ mi tẹ̀ complain àbí báwo? Sherry, how lè ṣe ń balance? The fact is this. Kò sọ pé kí wẹ̀ má ṣẹlẹ̀ nínú ilé. But baálé ilé ló máa wo ọ̀nà tó ń lè gbígbà láti má jẹ́ kí issue ṣẹlẹ̀ nínú ilé. You cannot, because of your association, because of ẹgbẹ́ stuff, kò fi affect ilé. And being a leader, being a member of that association, to the dedicate ara ẹ̀ kò fẹ́ ṣe dáadáa níbẹ̀, you will not allow ilé to disturb or to destruct association náà. So, ó láti ṣiṣẹ́ lórí méjèèjì kó balance. But let me use myself as an example. Okay. Fine. Before I got married, mo ti wà nínú industry. Ìgbà tá à ń ṣe kí ni wọ́n cut àbí bóyá cut then ló ti ni ìyàwó mi ti mọ̀ wípé industry ni mo wà. Most of ojúṣe tó yẹ kí n ṣe even nígbà tí a jọ wà lọ́nà mò ń ṣe inú industry ni mo ti ń ṣe. Àwa fẹ́ra wa tán. Ìyàwó yẹn wá sọ wípé no o lè fi lélẹ̀ kó máa lọ irú èmi. Although ìyàwó tèmi ó fún mi ní support right from ìgbà tá ti jọ wà ní ojú ọ̀nà up till today ló fi ń support mi every blessed day. Ibi tí mo wá lónìí yìí èmi nílé tí brother tán pè mí ti pè mí ni mo ti délé tí mo ti sọ wípé ìjọba ẹ̀ mo nírìn tí mo fẹ́ rìn ẹ lọ rí ẹ bọ́ọ̀rì náà ni. So wọ́n fún mi ní full support but mo ń sọ nítorí àwọn tí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé èèyàn ló máa mọ bóun ṣe máa manage méjèèjì tí kò ní disturb ara wọn. Eléyìí tí a sọ yìí sí ìgbà tí mo wà ní school ní bóyá bí 20 years or going to 20 years wọ́n máa ti ń súnmọ́ bẹ̀kẹ́ tí mo wà school tí wọ́n bá pè mí fún interview báyìí mẹ́ta ló tiẹ̀ máa ń sọ how do you manage your association, school and home? Màá dẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé mẹ́tẹ̀ẹ̀ta náà la manage tí kàn dẹ̀ affect ara wọn. So ní ìsìn tadẹ̀ tí láǹfààní àti ka ṣòkúrú yẹn náà díẹ̀ a ṣe ń gbìyànjú láti manage both association and ilé without any problem. So ọkùnrin tó bá tó ọkùnrin ó yẹ kó lè ṣe méjèèjì tí kàn ní dúkan lọ́wọ́. Àtẹ̀rígbà kọ̀ọ̀kan rí tí ẹ pàdánù kankan torí pé ẹ gbé iṣẹ́ sọ́kàn jù nítorí lẹ́nu ilé àti association. Àjẹsẹ́ lọ Google ayé mi ni. Àwọn á ṣe nǹkan báyìí o. Yes, ìyẹn ṣẹlẹ̀ lóòótọ́. Ó ṣẹlẹ̀ lóòótọ́ but kò sẹ́ni tí ò kí ní challenge or challenges nígbèsè ayé. Ọ̀nà tó ní kálukú kan fi ní ló yàtọ̀ síra wọn. Then I have, apart from acting, apart from production manager, mo ní studio, editing studio. So something like mo ní tí wọ́n ti ń edit film. So gbogbo àwọn films mi then studio yẹn láti máa edit ẹ̀. And tó dẹ̀ edit ẹ̀ jẹ́ àbúrò mi. But ní during NSAS period, because that was when I had that experience. I could remember vividly October 2020.
ọjọ́ yẹn náà ni nǹkan kan tó ṣẹlẹ̀ ní toll gate tó ṣẹlẹ̀ tó di pé wọ́n ní wọ́n yìnbọn wọ́n ṣe gbá wọ́n ṣàwọn yes ọjọ́ yẹn náà ni so location la wà Ọdúnládé Adékọ́lá was the director then òun ló ń direct fíìmù yẹn ọmọ mi kan ló ní fíìmù náà tá à ń ṣe ń tà yẹn so èmi mo wá pe àbúrò mi which is my editor wípé ọ̀rọ̀ ẹ̀ sàn sí ìyá àmọ́ ibi tó lọ bí ìwà ibi tá a ṣe náà nínú ilé kan ni kì í ṣe pé bóyá ọ́fíìsì ńlá kan àbí special kan máa ní when you are going on ẹ try láti kó all necessary things including laptop hard drive ẹ kó kúrò àmọ́ gbogbo tó ń ṣe yìí because ibi tọ́fíìsì wa wà níbẹ̀ yẹn jẹ́ ibi tí àwọn ọmọ ọ̀tá yẹn sàm bọ́gùn lọ bọ́gùn was beginning of this so ọmọ yẹn wá gbé but the only mistake tó ṣe ni pé ibi tó yẹ kó gbé ọ̀kadà kò tètè rọ́kadà ó wá ní kó ń fẹsẹ̀ rìn and that was around 7 p.m. so ó ń lọ yẹn ni àwọn let me use hoodlums ni wọ́n lọ bá because mi ò rò pé ó lè ní wọ́n so tí wọ́n wọ́n wà lórí ọ̀kadà wọ́n ṣá gba báàgì tó wà níbẹ̀ ibẹ̀ ní gbogbo hard drive àti laptop bíi 5 ojú kan ṣoṣo yẹn ní gbogbo ẹ̀ wà àti backup àti everything tẹ́mi ní kó sàtì ẹ̀ máa kó lọ ká lè test ká wà secured so bó ṣe gbà nìyẹn bàtà rẹ̀ máa value ẹ̀ nígbà yẹn that was 2020 I think about 35 million naira yes because then I have close to 40 different masters nínú àwọn hard drive yẹn àwọn iṣẹ́ tá a ti ṣe àwọn iṣẹ́ tí marketer ti san even half payment nínú ẹ̀ tọkọ̀ fẹ́ gba master àwọn tó jẹ́ issue of answers ni ò tí jẹ́ ká lè lọ sọ pé ẹ wá gbà ẹ wá ṣe ẹ wá mọ̀ gbogbo ẹ̀ àti míì tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tí wọ́n edit lọ́wọ́ àti rushes míì tó jẹ́ pé everything máa ń sunkún rìn káàkiri ní gbogbo àsìkò yẹn ni because mi ti ẹ̀ mọ̀ mo fẹ́ commit suicide as a matter of fact èmi ò ń lọ sí hospital mi rò pé mo lè sọ pé bàbá yìí ni mo lọ sí hospital but nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ ní 2020 within that October 20 sí December yẹn mi ti ẹ̀ mọ̀ gbà tí wọ́n gbé mi dé hospital tí mo kọ́kọ́ gba omi bíi 7 at a time bóyá ronú ni bóyá mo kàn tiẹ̀ collapse ni but I thank God today bó tilẹ̀ jẹ́ pé àìtí ìbọnú gbèsè ẹ̀ náà wò. Láti 2020. àìtí ìbọnú ẹ̀ because if you look at worth of 35 million ní 2020. èlò lẹ́rù fún wa. Ó ti appreciate sí i. ó pọ̀ nǹkan rẹpẹtẹ so but then ẹlòmíì o because téèyàn bá ṣe àmà sọ ẹlòmíì nínú àwọn tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí sọ wípé tó bá jáwọn náà ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí kò sí nǹkan táwọn fẹ́ ṣe forget about it. àwọn ẹlòmíì dúró pé o máa ṣe fíìmù mi fún mi ni o tí mo tún ṣe. that's why tó fi jẹ́ wípé mo máa ń sọ ọ̀rẹ́ mi Ọdúnládé Adékọ́lá mo dẹ̀ máa anywhere tó bá tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n máa ń gbé sọ́kàn pé kí ló ṣẹlẹ̀ ẹ gbàgbé o kò sẹ́ni tí ò ní wá tiẹ̀ o because then àwọn iṣẹ́ tí Ọdúnládé Adékọ́lá ti bá àwọn producers míì ṣe but níjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀ òun ló ń direct ó mọ gbogbo scenario tó ṣẹlẹ̀ níjọ́ yẹn so bí iṣẹ́ 2-3 l'Ọdúnládé wá padà ṣe the same story tí kò dẹ̀ gba 1 dime lọ́wọ́ mi he did not collect a dime from me bóyá bí iṣẹ́ 3 ló wá ṣe lọ́fẹ̀ẹ́ tá a dẹ̀ mọ iye tó ń gbà yẹn because bí gbogbo ẹ̀ ṣe ẹ náà àwa mọ iye tó ń gbà lọ́wọ́ yẹn ẹ̀ náà ṣe bá tó gbà nínú production yẹn náà tí kò dẹ̀ gba owó kankan tó fi ṣe bí iṣẹ́ 3 papọ̀ so ìmíì odidi owó báyìí màá tún lọ ṣiṣẹ́ ń bò ní màá dá padà fún wọn ìmíì but àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí mo ráwọn èèyàn náà tó sọ wípé ó ti ṣẹlẹ̀ ọ̀gbẹ́ni ronú mọ́ níwọ̀nba mi ní kankan béèrè lọ́wọ́ ẹ mọ́ ó wà dáadáa tí mo lè máa dárúkọ àwọn èèyàn ìyẹn easy fún mi láti dárúkọ oróore ni wọ́n ṣe mí bọ́ mi ní dárúkọ àwọn tó ní kí n ṣe lọ́rọ̀ yàn tí mo ṣe o. èló lẹ ṣì wá tabaníkà wo gbogbo ẹ èló ní estimation gbèsè tẹ̀tẹ̀ ṣì ń san padà. well tó kàn ṣẹlẹ̀ ò kọjá wípé then kíní yẹn what of owó yẹn nígbà yẹn. Yes. But ó affect èmi náà fúnra mi because gbogbo ìgbésí ayé mi mò ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì production manager ẹjọ́ ẹ bá mi ṣe ẹ ṣàánú mi bla bla master tó jẹ́ tèmi fúnra ara mi nínú iṣẹ́ yẹn not less than 15 tó jẹ́ mi nìkan ṣoṣo ni mo dání then time yẹn wà nínú time tí mo ní determination
wípé mo fẹ́ ṣe because nígbà tí mo campaign lára àwọn nǹkan tí mo fi campaign ni wípé most of àwọn èèyàn wa kan wà ní àwọn rural area kan I'm sorry to use rural àwọn tí wọ́n wà ní side Yewa Àwórì nínú àwọn members wa mo wá jẹ́ kọ́ mọ̀ pé fíìmù kì í kò regular within their terrain mo wá ní òkè tí n bá débẹ̀ as governor èmi á ṣe fíìmù fún yín tí àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà níbí wọ́n á lè participate inú tí wọ́n náà á dùn wípé bí o ti ẹ̀yin ṣe gbogbo ìgbà at least tí governor wa ṣe ìdá gbogbo ẹ̀ láṣẹ tó dẹ̀ lọ́ngbà ẹ̀ náà tó lọ bá ta so mo dẹ̀ tún ṣe ní tọ́rọ́kọ́bọ̀ kan tá ń sáré tá bá rí wípé ẹni yìí ó ń struggle wọn kò tí ì rọ̀gbọ́n ẹ̀dá àtúnwá fún lówó gbà wọn náà lọ hustle ṣé tó bá ti ṣe fún wa ní master àwa ń ṣe bíi marketer náà ń gbà yẹn fún wa ní master tá bá ti gba master yẹn lọ́wọ́ ẹ̀ à fún ẹ ní iye báyìí ṣó tẹ́ ẹ lọ́rùn ó tẹ́ òun lọ́rùn ó yá ẹ̀yin èèyàn ẹ̀tẹ́ jẹ́lẹ́rìí ẹgbọ́n tó sọ ó ló tẹ́ òun lọ́rùn so ìyẹn náà tó bí méjì mẹ́ta nínú dáadáa ò bẹ́ẹ̀ ni tí gbogbo ẹ̀dẹ́ ẹ̀ lọ but we thank God today. Sir, it is well. This is such a sad story. And you tell me if you love daddy, he did not send me anything. Won't run me. I like to open my mouth. Just go to the comment section. About extract your account details, add him there willingly if you love him so much like we do. All right, next question, sir. You spoke about fatherhood in an interview. Jẹ́ tẹ́ rántí èèyàn kan tó jẹ́ wípé ó jẹ́ àwòkọ́ṣe fún yín. Àti tẹ́ fi wọ́n pé tẹ́ni ìbá lè ṣe bí bàbá báyìí bẹ́ẹ̀ ni ṣe ń ṣe bí bàbá lèmi náà ṣe máa ṣe pẹ̀lú àwọn ọmọ mi jẹ́ tẹ̀lé rántí. Well, mo bá bàbá wa wọ́n pọ̀ mo máa dárúkọ ẹnìkan ṣo. Bàbá wa Ọ̀túnba Dr. Adébáyọ̀ Salami Ọ̀gá Bello mo bá wọn yọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wọn. Bàbá sọ ní ṣojú wa gẹ́gẹ́ bí ara àwọn ọmọ àtẹnubí wọn wípé àwọn bímọ tó pọ̀ lóòótọ́ gbogbo wọn dẹ̀ lọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ láti lọ sí school láti ṣe tó yẹ kí wọ́n ṣe nítorí ọjọ́ alẹ́ káwọn lè fẹ̀yìntì káwọn máa jẹun ọmọ wishes tó ń ṣẹlẹ̀ mo bá wọn yọ̀ bàbá bẹ̀bá láǹfààní àti program mi mo ń bá yín yọ̀ ní gbogbo ìgbà tí mi ì sọ lójú yín rí ni mo ń sọ yìí o àwòkọ́ṣe ni wọ́n jẹ́ àwòkọ́ṣe rere ni wọ́n jẹ́ wọ́n dẹ̀ wà lára ẹni tí máa ń fi ọlá wọn tọrọ wípé kọ́lọ́run jọ fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ and I thank God today torí n tó bá dáa lèèyàn máa ń pè mọ́ra ẹ̀ tí ò bá dáa kéèyàn má súnmọ́ so lónìí bó tẹ̀ jẹ́ pé àwa ò láǹfààní àti bí tó pọ̀ náà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ but at least ní bó tilẹ̀ kó kéré mọ́ àwa náà ti ń jókòó pẹ̀lú èjì wa tí ò tí táì tí ìdàgbà yìí náà àti ń jẹ wọn mọ́ bó tilẹ̀ kó kéré mọ́. Daddy is a grandpa. No, not grandpa. Okay, I think jẹ wọn mọ́. Okay, I get it. Now ẹ jẹ́ ká sọ̀rọ̀ wí nípa the government àti industry bí wọ́n ṣe ń ta bí bóyá government ti ran industry lọ́wọ́ ni àtẹ̀tí mọ̀ bọ̀ àfẹ́ sọ̀rọ̀ pa díẹ̀. Now tí Ogun State government bá fún yín ní owó tabua my daddy tó bá sọ wípé ẹ lọ fi build proper film training center kí ni àwọn nǹkan tí ẹ máa build kí làwọn nǹkan curriculum àwọn policy wo lẹ máa build nínú training center yẹn. Okay. Thank you, ma. The first thing tí màá kọ́ sọ ni wípé, and of course, mo believe pé àwọn alágbára wa lógùn state náà, bàbá wa lógùn state, àwọn leaders wa lógùn state, tó ń ṣèjọba lógùn state, kan náà máa wo program yìí. Yes. Àwa ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ. Bẹ́ẹ̀ ṣe sọ yìí, kan dákun kan ṣàánú wa. Ṣé rí àrá wà nínú arọ? Àrá tó pọ̀ ó wà nínú arọ. Ẹsẹ̀ ni ò jẹ́ kó lè ṣe. Ìgbà tá lówó kí la fẹ́ ṣe but tí àwọn ìjọba bá lè ṣe ìrànlọ́wọ́ yẹn fún wa torí a ti sunkún wọn ò rí tiwa rò ní o kọ́lọ́ ní jẹ́ kí wọ́n rí tiwa rò yes èmi ni governor association mo mọ iye letters tí mo send sí office of the governor logun state tí mi àlọ ni máa ń rí dìsẹ̀ yes I can say ṣe wọ́n rí àtẹ̀gùn láwà tá a ti ń sọ yes bó ṣe rí ni mo ń sọ ṣùgbọ́n a mọ̀ wípé ó ṣeé ṣe
kí iṣẹ́ má tí ì dí ọ̀dọ̀ bàbá wa tí wọ́n jẹ́ gómìnà nípínlẹ̀ Ògùn, bàbá wa Dàpọ̀ Abíọ́dún, bóyá wọn ò tí ì ráyè jíṣẹ́ fún wọn ni àìtí ṣe rí ààbọ̀ tó jẹ́ àlọ́ nìkan là ń rí, because gbogbo lẹ́tà tá à ń kọ ọ̀pọ̀ àwọn nǹkan míì tí ẹ̀wà ta tún fẹ́ ṣe gan tó jẹ́ pé àtúnkọ lẹ́tà kíjọba assist wa ká lè ṣe kí gbogbo èèyàn lè mọ àwọn tá a gbé dání àárín kankan. tó bá láǹfààní àti ṣe yẹn ni mo sọ wípé àrá wà nínú arọ o, ẹsẹ̀ ni ò jẹ́ o, kò sí àrá tá à ní dá, kò sí irú tú tá à ní pa. Because individually àwọn èèyàn ní film village. True, that's true. Of course. Tí ìjọba bá wá ṣe tán láti assist wa, ẹnìkan ṣoṣo ló ní yẹn o, everybody ní ó ṣe léyìí, ó ṣe yìí. Tó bá jẹ́ tìjọba tá a mọ̀ wípé within ìjọba representative máa wà, within àwa ara wa ń bí representative máa wà, àjọ máa wá jọ gbé ọpọlọ kalẹ̀ láti ṣe eléyìí, ṣe tọ̀hún, ṣe eléyìí. Màámi, òkìkí yẹn á kàn ju báwọn èèyàn gan ṣe rò lọ. A máa ṣe tí a lè sọ pé kò sí irú rẹ́kọ̀dù yẹn torí n tá a mọ̀ ní kékeré tá a tún láǹfààní àti tẹ̀síwájú lórí ọ̀rẹ́ education tá a tún nímọ̀ kún mọ̀ lé lórí ni. So ẹ̀bẹ̀ ṣálà máa bẹ̀ṣà kíjọba gbìyànjú kán ràn wá lọ́wọ́, most especially lórí ọ̀rọ̀ film village. Káwa náà lè sọ wípé tó lásìkò bàbá wa Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, nǹkan báyìí ni Ọlọ́run tara wọn ṣe fún ẹgbẹ́ òṣèré nípínlẹ̀ Ògùn àti Nàìjíríà at large. Kọ́lọ́run Olódùmarè kó ṣàánú fún wa. Daddy, mo fẹ́ lè sọ wípé ẹgbẹ́ Tampan Ogun State, one of the association, Tampan association tó jẹ́ wípé no, wọ́n ń gbìyànjú, everybody, they are very notable, everybody mọ iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lógun State. Sir, ẹ dẹ̀ sọ wípé ẹ ti kọ lẹ́tà sí government of Ogun State. Ó pọ̀. Series of. Now, what are your top 3 demands from the government presently? Ká tẹ̀ sọ wípé wọ́n ń wo program yìí lọ́wọ́, kí ni top 3 demands yín from the government tó máa wù yín láti jẹ́ kí wọ́n actualize before this present administration kan tó gbé ìjọba lẹ̀? All right, thank you. One of what we want from the government, which is film village. Film village, yes. Very, very important, because we believe that if we have opportunity of that film village, some of us in Ogun State, even apart from member of Ogun State only, we will benefit from that place. Lóòótọ́ ṣe bá máa sanwó. Ṣùgbọ́n wọ́n á mọ̀ pé nǹkan táwọn fẹ́ lò ó ti wà lẹ́fún láti lò. Then we want them to empower our members. Wọ́n ní fíìmù yẹn story ẹ̀ dá gan. Ẹ try, but technical yẹn ṣì rí bákan. Bó o bá ṣe mọ̀. More. The more tó bá ti produce iṣẹ́ tó make sense tó náwó sí láì máa fọ pé no wọ́n náwó sí fíìmù rẹ̀, go and watch it. Àwọn èrò tó máa sọ fún èèyàn pé go and watch it. We have story. We know much about the technical that we're talking about, but where is the money to execute that technical tani? Káwọn bàbá wa yìí, àwọn olórí wa, àwọn oníjọba wa kí wọ́n dákun kọjọ kó má jẹ́ kára kan gbé sí wa nínú just like that. Then the third one, yes, sir, has to do with the medical that is sọ̀rọ̀ nípa ẹ̀. Esma, kò sí ọ̀nà tá a lè gbé gbà individual léèyàn kan kò ságbára tó fẹ́ sà tó máa dàbí tìjọba o. Tíjọba náà bá lè assist wa, gbogbo ìtawà ń ṣe tá a bá fi support tíjọba ń ṣe, gbogbo ilé yìí ń ṣẹlẹ̀ tọ̀hún ń ṣẹlẹ̀, a ṣe máa pè lọ́tún, a ṣe máa pè lọ́sì, àwa fúnra wa mọ̀ the right thing láti ṣe at the right time, so we will do it, so they should support us. Tó bá jẹ́ pé kí n sọ jù bẹ́ẹ̀ lọ, mo tún láǹfààní àti sọ̀bọ̀ mẹ́ta lẹ́ni kí n sọ. Mẹ́ta ni my daddy. Mo lè kó mẹ́wàá lẹ̀, mi ní problem pẹ̀lú. But mẹ́ta tó jẹ́ yín lógún jù lọ nísinsìnyí. Òun nìyẹn. My people of God, people in the government, if you're watching this, òun náà nìyẹn o, ẹ jẹ́ kó jẹ́ lórí yín ló ti dẹ̀rẹ́ o. Sir, ẹ bá mi tún, we're almost rounding up. Last to my first set of questions, sir. Okay, I'm with you. Sir, let's talk about your legacy real quick. If someone wrote an epitaph for your Tampan tenure, what would it say and what would you not want them to write?
nípa yín pa iṣẹ́ takuntakun tẹ́ ṣe ní Pampano kí lẹ máa fẹ́ kọ́ tiẹ̀ kọ́ àti léyìí tí ẹ tẹ̀ ní fẹ́ kó wà ń bẹ̀ rárá. tí wọ́n bá ṣe rere ara kì í wọ́n be thank you. èmi mo rò wípé èmi kọ́ ni màá sọ wípé kí wọ́n kọ nǹkan kan nípa mi. Okay. mo believe wípé n tí mo ṣe tó wà glaring tí everybody rí ni wọ́n ní láti kọ nípa ẹ̀. tí n bá wá ṣe n tó kù díẹ̀ káàtó náà tí wọ́n criticize mi tí wọ́n kọ mi kò ní bínú. My belief is mo láti ṣàtúnṣe lórí ibẹ̀ yẹn. ṣùgbọ́n tí mo mọ̀ tó dá mi lójú ni wípé tọmọléèwé bá ti láǹfààní àti gba 70 to 80% nínú 100 ó dá ń pé káyìn nítorí pé alágbà tó fò látòkè tó wálẹ̀ pọ̀ báyìí ó ṣorí yẹn báyìí gbàgà ẹ̀ mọ́ tó ń sọ ni ó ní bí èèyàn ò bá yìn mí mo yìnra mi. Thank you. All right, sir. Who are you? Tabati Edika Wolo Sotun Sosi. Who are you secretly grooming to replace you? Emo, ti Tabati won't da. I just came in off the association led talent groom to replace the new presently. I love that question. Okay, sir. Ṣùgbọ́n nǹkan méjì ni màá sọ. One, as at this time tí mo wá fún program wọ́n ti lift ban lórí ọ̀rọ̀ òṣèlú association wa. Okay. So I have to be very careful. And being the head, being the governor, ó láwọn kankan tá ń láti sọ, which is part of the rules and regulations of our association. If you say it, tó kàn lọ sọ ọ̀rọ̀ tí kò yẹ kó sọ, definitely penalty wà nílẹ̀ fún ẹ. Ìyẹn ni màá kọ́ sọ. But kò sẹ́ni tó máa gbìyànjú àti ṣe dáadáa tí kò ní rò lẹ́ẹ̀kan àbí méjì pé who is going to succeed him or her. Àwọn èèyàn ti ń jáde l'Ogun State tán láwọn fẹ́ ṣe gọ́vnà wọ́n tiẹ̀ ti ń tó 3, 4, 5 pàápàá. But ìdùnnú tèmi ló jẹ́ o nítorí tá a bá ṣe dáadáa àwọn èèyàn lè má jáde pé kí tẹ̀ ló wà níbẹ̀ ṣùgbọ́n ìwọ̀n bá ń tá a ṣe tí wọ́n rí a láti gbé ẹsẹ̀ lé ẹsẹ̀ bọ̀bọ̀ so that Ogun State a lè máa move when it comes to tamper our association. Ó jẹ́ kí ni mi máa dùn ẹ bá tó 100 tẹ́ fi jáde no problem. Ṣùgbọ́n nǹkan kan wà táwọn olóyìnbó máa ń pè ní handwriting. Èmi fúnra mi mo mọ̀ ibi tí màá kọ̀wé mi sí. Ibi tí handwriting mi wà èmi fúnra mi mo mọ̀ ibi tí màá kọ sí. Torí pé kò sí bí a ṣe lè pọ̀ tó níwọ̀n ìgbà tá a jọ mọ́ra wa tá a jọ ń tukọ̀ ẹgbẹ́ yẹn bọ̀ a gbọ́dọ̀ mọ̀ wípé eléyìí ló máa ṣe eléyìí ò lè ṣe nǹkan kan eléyìí á gbìyànjú. What are the kílẹ̀ olóyìnbó ti máa ń pè àwọn nǹkan tí gbogbo wọn ní lọ́wọ́ in terms of charisma, financial aspect of it, commitment and some other things like that. Àmọ́ àwọn tó ní àmọ́ àwọn tí ò ní. Education is part of it. Àmọ́ àwọn tó ní àmọ́ àwọn tí ò ní. Experience is part of it. Àmọ́ àwọn tó ní àmọ́ àwọn tí ò ní. Ní tí mo dẹ̀ mọ̀ tó dá mi lójú ni wípé mi ní fẹ́ni tí kò ní gbogbo àwọn factors sílẹ̀ kí n kàn rò pé nítorí pé Táíwò jọmọ ìyá mi kí n lọ mú. I won't do that. So and finally gbogbo ẹgbẹ́ àtàwọn àgbààgbà àti ọmọ ẹgbẹ́ lápapọ̀ ni wọ́n máa take decision lórí ẹni tó máa wà ńbẹ̀ nítorí pé it has to do with ká vote. Thank you ma. Bọ̀ ẹni sọ ẹni tí ẹ̀yin personally fẹ́ fà sílẹ̀. No mi ti fẹ́ mi lágbára àti fàyàn sílẹ̀ àtọ̀. That's okay. Lágbára. Name one lie people tell about you that you would want corrected in public before your tenure ends. Gateri. Well, get me sọ síwájú. Bóyá táwọn èèyàn bá láǹfààní àti criticize àwọn kọ̀ọ̀kan tá a ṣe tá a dẹ̀ rí pé okay this is tí wọ́n sọ yìí òótọ́ dẹ̀ ni o. I think we will correct it. Even tí ó bá tiẹ̀ wá ń ṣàwá náà la máa correct ẹ̀. Anybody tó bá débẹ̀ á jẹ́ kó mọ̀ wípé lára àwọn ibi tá a ṣe rè but wọ́n jẹ́ ká mọ̀ pé léyìí kù díẹ̀ káàtó please help us to adjust this one so that everything will go
as we want. Thank you. So basically ẹ tí gbọ́ anything nípa yín níta tẹ́ wá wọ́n pé kí ló ṣẹlẹ̀ ẹ̀yin èèyàn ṣé mi náà ni mo ṣàdúrú nǹkan báyìí ẹ tí gbọ́ nǹkan kan báyìí bẹ́ẹ̀. Tèmi bá gbọ́ èmi Owólabí Àjàsà tí n bá gbọ́ I will say it here. Okay. Torí àti ṣàtúnṣe lórí ni but for now mi rò pé mo gbọ́ bóyá tí bá gbọ́ níjọ́ mi àwọn tá máa ṣe lórí mà. Okay, my daddy. Now tá bá tí ẹ wá sọ wípé history o ó wá ń wo gbogbo àwọn ìṣe yìí o àti àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe o wọ́n wá sọ wípé tẹ́ni ọyìn àti ẹ̀rù bóyá ó hard anything sí association kí ni nǹkan kan ṣo péré action kan tẹ́ máa wò láti jẹ́ káwọn èèyàn go back and point back to that reason pé ṣe ti gbàgbé pé ìgbà tí mo wà ń bẹ̀ nǹkan báyìí nǹkan báyìí pàtó ni mo wà all about. Okay. Tí mi ò bá lè sọ because nǹkan kan wà tí olóyìnbó ń pè ní scorecard. Yes. Tí mo dẹ̀ ní àkọsílẹ̀ tí ò less than 20. Láwọn tí mo ṣe táwọn èèyàn dẹ̀ rí níbi pé ilé gan ò ṣẹlẹ̀ rí l'Ogun State o. Nínú history Ogun State kò ṣẹlẹ̀ rí. Not less than 20. Ṣùgbọ́n kí n wá padà sórí ọ̀rọ̀ yín wípé tó bá jẹ́ pé ń ṣe ni mo kàn tiẹ̀ láǹfààní àti sọ wípé education tí kò sẹ́ni tó ronú ẹ̀ láti àwa náà kéré ní industry yẹn náà tí kò sẹ́ni tó ronú ẹ̀ tá a dẹ̀ láǹfààní àti ṣe lè tọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń jẹ àǹfààní ẹ̀ is profit. Tá a bá sọ̀rọ̀ nípa a decide pé a fẹ́ revive stage tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ti tún gbé stage yẹn káàkiri recently university tí a sọ yẹn wọ́n invite association wa in Ogun State because wọ́n ṣe 20 years anniversary so then àti I think bóyá 19 or 18 years convocation nínú school yẹn wọ́n pe Tampan Ogun State kó wá perform fún wọn. Wow. Àwọn tó dẹ̀ lọ síbẹ̀ tí wọ́n lára àwọn tó perform Ọláìyá Igwe wọ́n perform bàbá wa Túnbọ̀sún Ọdúnsì wọ́n perform àwọn àgbààgbà òṣèré la kóra papọ̀ tí wọ́n perform tí ó bá ń ṣe stage tá believe pa láti ṣẹlẹ̀ lórí irú nǹkan bẹ́ẹ̀ lè má wà á dẹ̀ mọ̀ tí àwọn university yẹn ṣe in terms of financial of course tí wọ́n ṣe tó jẹ́ wípé kò sí nínú ìtàn nínú record l'Ogun State yẹn pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí yes a lè sọ ìtí a dẹ̀ tún lè sọ lórí this particular Ogun Theatre Fiesta and annual lecture tí mo sọ lẹ́ẹ̀kan yẹn a tún lè pe àkíyèsí àwọn èèyàn sí because lára ẹ̀ ni ògbóǹtarìgì olóṣèlú kan tá a néèmù lórúkọ grand finale tá a ṣe ní last year báyìí 2026 la wà 2025 tó kọjá láìpẹ́ yìí olóṣèlú ńlá tá a néèmù ẹ̀ mo lè sọ categorically wípé kò ṣẹlẹ̀ rí nínú history Ogun State tí wọ́n fún wa ní huge amount tí mi ní sọ ń bí tí kì í ṣowó kékeré wọ́n tún wá fún wa ní ọmọ bus tuntun kì í ṣe tòkunbọ̀ tuntun tá a mọye tó worth Ogun State náà ni so tá a bá láǹfààní láti sọ̀rọ̀ nípa àwọn nǹkan yẹn àwọn èèyàn á wò pé ó dáa pé ẹni mọ̀ tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àdìjọ ń tukọ̀ ẹgbẹ́ láti state level títí dé local level ni èmi fúnra mi máa ń fún ní award every year a pè ní governors award governors appreciation award so a máa mú best chairman best secretary ní local level best treasurer ní local level àwọn elder wa ní zone mẹ́rin tá a ní a máa mú àwọn tí wọ́n ń ṣe déédéé tí wọ́n fún wa ní full support tí wọ́n ń pa a máa fún wọn láward àwọn state executive tó ń bá mi ṣiṣẹ́ èyí tí mo rí pé ó ṣe dáadáa nù wọn màá award ẹ̀ personal owó tèmi ni mo fi ń ṣe yẹn láti lè encourage wọn to do more even better than n tí wọ́n ti ṣe ó pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n nítorí pé mo sì lè sọ 5-6 káwọn èèyàn máa fò pé yes bàbá ìmọ̀ nǹkan tó ń sọ jáde lẹ́nu ọ̀sẹ̀ òun ni so ó pọ̀ rẹpẹtẹ. Wow, the scorecard ó ti already ṣé daddy pass àbí mo pass. Now lastly what is that question about your life or leadership you prefer not to talk about, not to even like ẹ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ jáde rí anything like that. Àti pé kí nìdí tẹ́ like ẹ máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Well, the only one tí mi ò ń fẹ́ kí n sọ̀rọ̀ ń pa ẹ̀ but tí mo rò pé ó dà ń pé nearly all interview tó ń bá pè mí
sí àbí something like this náà máa ń fẹ́ béèrè bọ̀ kò ń wù mí. Ó ní nǹkan tó kọjá ní during the EndSARS yẹn kò kí ń wù mí kí n fẹ́ máa sọ but wọ́n máa béèrè àdè máa dá wọn lóhùn so lẹ́yìn yẹn mi rò pé mo ní nǹkan ìkọ̀kọ̀ kan tó kù díẹ̀ káàtó tí mò ń ṣe nítorí wípé mo nígbàgbọ́ nínú gbìyànjú láti contribute your own quota sí life àwọn èèyàn tó dẹ̀ máa benefit látọ̀dọ̀ ẹ̀ so mi ní lérò mi ò jírí tàbí kí n rìn kí n ronú wípé ẹni yìí kò ní dáa fún no mi ò rórí so bó ṣe máa dáa fún everybody ní tó máa wà lọ́kàn mi so thank you so much. All right, thank you so very much, sir. And on this note, we have a segment on the show titled Versus. Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì. Then orúkọ òṣèré obìnrin méjì. Okay. Then ẹ máa wá sọ nǹkan tẹ́ lè sọ àbí tẹ́ mọ̀ nípa wọn yálà personal relationships or etc. Ṣé ká tẹ̀síwájú my daddy? I'm with you. Okay, sir. Ní ti àwọn obìnrin máa dárúkọ Madam Ṣàjẹ́ àti mọ́mì wa Péjú Ògúnmọ́lá kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin takuntakun méjì tó ti pẹ́ nínú industry yìí Madam Ṣàjẹ́ lákọ̀ọ́kọ́ sir. Ẹ ṣé. Madam Ṣàjẹ́, ìyá wa Chief Mrs. Fausat Balógun. Abẹ́ni Balógun. Ìyá wa ló jẹ́. Nígbà tí irú èmi tí mo ti wà ní primary school 80s ni Madam Ṣàjẹ́ ti star kì í tẹ̀ tó ń ṣorí television nígbà yẹn magazine kan wà tí wọ́n máa ń print jáde tí wọ́n ń pè ní atọ́ka nínú atọ́ka yẹn làwa ti ń wo Ṣàjẹ́ tí wọ́n máa ya èèyàn báyìí ọ̀rọ̀ tán máa sọ wọ́n á gbé síwájú ẹ̀ báyìí ìgbà yẹn làwa ti ń wo àwọn Madam Ṣàjẹ́ nínú magazine ìgbà yẹn ni wọ́n ti ń jẹ́ Àbẹ̀ní Ajagun kó tó di pótẹ̀ tó wá di ọ̀rọ̀ ní tẹlifíṣàn rẹpẹtẹ nígbà yẹn láti ìgbà yẹn ni mo ti máa ń wò ìyá yìí pé wọ́n lọ́rùn ó dẹ̀ wù mí kí n láǹfààní àti jókòó sọ̀rọ̀ pẹ̀lú ìyá yìí lọ́jọ́ kan láti kékeré mi but I thank God today the first production tí mo kọ́kọ́ ṣe was year 2000 the first production tí mo kọ́kọ́ ṣe mo gbà ládùúrà Ọlọ́run lè jẹ́ kádùúrà yẹn ṣe wípé iṣẹ́ tí mo kọ́ fẹ́ ṣe Madam Ṣàjẹ́ gbọ́dọ̀ wà níbẹ̀ wọ́n dẹ̀ wà níbẹ̀ Ọlọ́run dẹ̀ ṣe fún wa ní orí ọ̀fẹ́ láti ní ká ṣe máa jọ ríra wa lónìí láàrídùnnú àríyọ̀ last year October ni mo lọ sí Canada èmi àti Madam Ṣàjẹ́ náà àtúnjọ pàdé ní Canada ká àtúnjọ ṣeré ṣàwàdà rẹ́rìn tí a bá ní issue pẹ̀lú àwọn ọ̀gá wa ní Abẹ́òkúta nígbà tá à ń kọ́ṣẹ́ Madam Ṣàjẹ́ la máa ń pè hello mami mo ti ṣe lágbájá o kí ni wọ́n náà ṣe ó máa bá wa wí ṣùgbọ́n máa bá wa bẹ̀bẹ̀ lọ́dẹ̀ ń tà ṣẹ yẹn la ṣe mú wọn láti ìgbà yẹn gẹ́gẹ́ bí ìyá up till today wọn ò dẹ̀ fi ọjọ́ kan tàbí ìṣẹ́jú kan fi wálẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá ni wọ́n tí wọ́n mọ ìwúlò àti pàtàkì ọmọ nínú ìgbésí ayé wọn so mi mọ̀ bóyá tó fẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ rẹ̀ àǹfààní ṣì wà. That was beautiful. Ní gbogbo àwọn iṣẹ́ tá a láà ń ṣe tá à ń pe Madam Ṣàjẹ́ sí yìí especially irú èmi Madam Ṣàjẹ́ ò sọ wípé iye báyìí ni mo fẹ́ gbà up till today ẹ ṣe n tó da ẹyin ọmọ yìí o no problem ṣùgbọ́n àwa náà gẹ́gẹ́ bí ọmọ tá a mọ̀ pé ìyá wa ni wọ́n tá a mọ̀ gbà tán ti ń ṣiṣẹ́ yẹn bóun ni mo sọ yìí àwa náà ò ní ṣe n tó máa dọ̀tí àwa náà lọ́dọ̀ wọn ó dẹ̀ tún máa gbà pẹ̀lẹ́rìn àtẹ̀yẹ ìyá dáradára òun ni Madam Ṣàjẹ́ ọ̀rọ̀ ẹ ṣe. Okay, my daddy ní ti mọ́mí Péjú Ògúnmọ́lá kí lẹ lè sọ nípa wọn. Nínú àwọn tí wọ́n ní discipline tó heavy tó strong in our industry ni Péjú Ògúnmọ́lá wà. But discipline Péjú Ògúnmọ́lá you will learn. Péjú Ògúnmọ́lá ló máa sọ fún ẹ wípé ọjọ́ méjì ni mo ní pẹ̀lú ẹ o mo dẹ̀ máa dórí set yẹn ní 9 o'clock. Ìsáàdà kí Péjú Ògúnmọ́lá dé ní to 9 but wọ́n ò ní dé after 9. Bóyá 9 on the dot yẹn ló máa dé or to 9 wọ́n ò ní dé after 9. Péjú Ògúnmọ́lá nìyẹn. Ṣùgbọ́n tí Péjú Ògúnmọ́lá bá dé tẹ́ ẹ ti jọ lágrímẹ́ǹtì wípé iṣẹ́ yìí o mo fẹ́ ṣe òun lẹ fẹ́ fún mi ṣe àsìkò báyìí lájọ lágrímẹ́ǹtì ká ṣe wọ́n máa ṣe
and lára àwọn tí mo nígbàgbọ́ wípé tí mo dẹ̀ believe pé àwọn ará ilé lè jẹ́rìí sí, one of the fantastic actor tá a ní industry wa, kudos to Péjú Ògúnmọ́lá. Nígbà táwa láǹfààní àti mọ Péjú Ògúnmọ́lá, a máa ń sá ni. A gbọ́dọ̀ dọ́dọ̀ wọn nígbà tá a kéré kò yé wa. Ṣùgbọ́n nígbà tó di pa àdàgbà díẹ̀díẹ̀ tẹ́nu tiwa náà ń tọrọ díẹ̀díẹ̀, táwa ń láǹfààní àti súnmọ́ wọn, làwa mọ̀ wípé lára àwọn ẹ̀dá tó yẹ ká súnmọ́ ká jókòó tì ká lè learn òun ni Péjú Ògúnmọ́lá wa. Ọ̀pọ̀lọpọ̀ ìrírí tó pọ̀ ni wọ́n ti rí tí wọ́n fi ń bọ́ wa, wọ́n máa advice wa. Kò wá sí ní tá a pé Péjú Ògúnmọ́lá sí tí wọn ò ní dá sí. Tí wọ́n bá bísí wọ́n tún máa sọ fún wa ní wípé mo sì bísí báyìí, màámi ìgbà wo lẹ́rù pa lè pè yín, ẹ fún mi nígbà báyìí, fún mi nígbà báyìí. Tẹ́ bá ti pè wọ́n lásìkò tán fún yín yẹn, gbogbo ohun tẹ́ ẹ bá lẹ́ẹ̀ béèrè lásìkò yẹn, wọ́n máa dá yín lóhùn. Wọ́n dẹ̀ ń pọ̀n wá gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí àbúrò, wọn ò fìgbà kan fi wá sílẹ̀. Kọ́lọ́run Olódùmarè kó túbọ̀ bá mi rọ̀ wọ́n lójú, pàápàá jùlọ lórí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn kọjá. Ní alẹ́ ọjọ́ tí mo gbọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀, mo gbọ́ ní nǹkan bíi 10 or 11 p.m. pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí Péjú Ògúnmọ́lá. 7 o'clock ni mo dé Ìbàdàn ọjọ́ kejì. 7 o'clock kí wá ṣèmi nìkan ṣo. Mo kó àwọn members mi sínú mọ́tò. President wa Ọ̀túnba Bọ́lájí Amúsàn, àwọn náà lead wa lọ, tá a lọ bá wọn ní Ìbàdàn láti console pẹ̀lú wọn. Ìgbà tá a dẹ̀ tún débẹ̀, àwọn gan wà ní ẹni tó tún console. Àwa tá a láfẹ́ lọ console, àwọn náà tún console wa torí igbe ò jẹ́ ká lè sọ nǹkan kan. Lẹ́yìn ìgbà yẹn, mo máa ń pè wọ́n oven and oven kí wọ́n dé appreciate. Bó tilẹ̀ jẹ́ pé bá a ṣe jọ ń pera wa tẹ́tẹ́lẹ̀ náà nìyẹn. So Péjú Ògúnmọ́lá, she's a reliable, responsible woman tí wọ́n dẹ̀ kó wa mọ́ra gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n dẹ̀ fìgbà kan ta wá nù. Tá a bá pè wọ́n síṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn máa jẹ́ ká mọ̀ wípé ókè kí lẹ nílẹ̀ o. Péjú Ògúnmọ́lá máa kí lẹ nílẹ̀ o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà tó bá sọ pé màámi ẹ wo àwọn ọmọ yín ní jàre, ní ju báyìí lọ, wọ́n tún lè reduce owó yẹn. Wípé ókè ṣé iye tó ní nìyẹn, ó dá yọ eléyìí kó lọ fi ra bisikíìtì fáwọn ọmọ mi nílé. Wọ́n á dẹ̀ tún gbà ti dùnnú, wọ́n á dẹ̀ wá bá a ṣiṣẹ́ yẹn. So Péjú Ògúnmọ́lá for you nìyẹn. Ẹ ṣe gan my daddy ó ní abala tí àwọn ọkùnrin àwọn èèyàn yín náà ni màá dárúkọ. Ní ti Ọláìyá Igwe àti ambassador Ọdúnládé Adékọlá. Ọ̀rẹ́ mi nìyẹn. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré méjèèjì? Ta lẹ fẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀? Ọdúnládé Adékọlá lálákọ̀ọ́kọ́. Mo dé industry ní 1996. And of course, I think 1996 or 97 kò jù bẹ́ẹ̀ lọ náà ni Ọdúnládé Adékọlá dé. Ni mo ṣe máa ń sọ lẹ́niwẹ̀ wípé irọ́ ni wá. We started together. Wow. And láti ìgbà tá a dẹ̀ ti jọ wà yẹn láti 1996 tá a ti wà lẹ́nu ẹ̀. Mi rò pé ọjọ́ kan wà tá a fira wa sílẹ̀. Kó tẹ́ tó di pé anybody wá tiẹ̀ mọ̀ tó ń jẹ́ pé orúkọ. Èmi ń ṣiṣẹ́ lépo, òun náà níbi tóun ti ń ṣiṣẹ́ tiẹ̀ ń gbà yẹn. Àjùmọ̀ wa ń pàdé, à ń kọ́ṣẹ́, à dẹ̀ ń ṣe dáadáa síra wa. Ọdúnládé Adékọlá jẹ́ èèyàn kan tí ó lójú àánú. Up till today náà, títí di òní yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá àtàwọn producers ni wọ́n mọ what Ọdúnládé Adékọlá tó bá fẹ́ bá wa ṣiṣẹ́. Ṣùgbọ́n èmi máa sọ torí ní téèyàn bá ṣe àmà sọ. Up till today, Ọdúnládé ò ever sọ wípé èló lowó tó fẹ́ fún mi láti ọdún náà títí di òní níbi tọ́lọ́run bá kẹ́dé. Nígbà tó bá ṣe tán, àá tún wá lọ mú àákàn ọ̀run mọ́ lọ́wọ́, yóò tún tẹnu bàdúrà, á tún ṣe. Very reliable and responsible. In our association, Ọdúnládé Adékọlá is part of the national officer from Ogun State. Kò wá sí ní tá a pè sí tí kì í dá sí nínú association wa l'Ogun State. He gave us full support. Tá a bá dẹ̀ ní àwọn ọ̀rọ̀ àmọ̀ràn kan, one way or the other, tá a wò pé okay, tá a bá ti lọ bá okay ṣé n tẹ́ rò pé lè ṣe rè ó yá ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí kó lè mú odidi jáde.
Ọdúnládé Adékọ́lá ní mímọ̀ tá a mọra wa látìgbà tá a ti mọra wa kì í ṣe ẹ̀dá tó jẹ́ wípé ó máa ń jẹ́ kí n wò pé let me debate progress èèyàn náà. Gbogbo ìgbésí ayé ẹ̀ tó máa ń wà lọ́kàn ẹ̀ tó dẹ̀ máa ń sọ jáde tá a dẹ̀ mọ̀ pé bó ṣe rí gangan nìyẹn ni wípé báwo lẹni ṣe fẹ́ lọ sókè. Mo rántí ọdún kan wọ́n ti ń bóòdù òun sí inú pósítà kó jẹ́ wà la ṣe fíìmù àbáṣe nínú ẹ̀ wọ́n ní fi wá sí. Mo wá pè Ọdún kí ló ṣẹlẹ̀ ṣe bí àwọn náà ti ń ṣe ọlọ́pàá díẹ̀díẹ̀ ó yẹ kó tiẹ̀ máa bí ò tiẹ̀ ju kóńkó báyìí kó máa fi wá sínú pósítà má kàn jújú kádàrá. Nǹkan tó sọ nìyẹn. Tó bá tó àsìkò ìwọ kọ́ ló máa sọ àwọn náà máa mọ̀ wípé ẹni tí what n ta gbọ́dọ̀ fi sínú pósítà tó wà nínú ọ̀tá fẹ́ fi tajà and I thank God today. Mo dẹ̀ ti wá sọ síwájú díẹ̀ náà lórí ọ̀rọ̀ ẹ̀ wípé ó wà lára kí n sọ pé ó kó ipa tí ò less than 70% lórí wípé Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ pé a lórúkọ lónìí torí ó wà lẹ́nu tó ń force mi pé mo gbọ́dọ̀ act torí mi ò láìkẹ́ láti lẹ̀. So àwọn nǹkan míì wà náà tó tún ti ṣe tí mo ti láǹfààní àti sọ lórí ètò yìí náà. So Ọdúnládé Adékọ́lá èèyàn dáadáa ni o ọ̀rẹ́ ni wá o láti kékeré láti dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe pàmbólàmbólà eré orí ìtàgé. Ìgbà tí èmi lọ kàwé síwájú ní polytechnics lòun náà lọ sí Unilag tó náà tẹ̀síwájú so kẹ́ lè mọ bí ìrìn àjò yẹn ṣe rí and we thank God today. So. All right, sir. Kí ni ẹ lè sọ nípa dádì wa Ẹ̀bùn Olóyèdé? Máa sọ nípa wọn dáadáa. Lóòótọ́ àwọn lọ̀gá mi. Bẹ́ẹ̀ni. Tí mo gba fọ́ọ̀mù tíátà lọ́wọ́ ẹ̀ tí mo kọ́ tí mo dẹ̀ ṣe graduation lọ́dọ̀ wọn. Ọ̀gá wa dà. Nínú àwọn ọ̀gá tá a ní l'Ogun State pàápàá jùlọ within Abẹ́òkúta Ọláìyá dáa gan. Ọláìyá lè yọ ojú wọn tọrẹ fún yàn. Nínú experience tí mo lè sọ Ọláìyá ti ní owó kan lọ́wọ́ bíi 100,000 ó ti pẹ́ èyí tí mo sọ yìí ti lé lógún ọdún. Ó ní nǹkan tó fẹ́ fi ṣe tó wà very important. Ẹnìkan dẹ̀ sick wọ́n dẹ̀ lọ́wọ́ ní ìdìbò yá bíi 90,000 naira fẹ́ nìyẹn. Ní ìfúláta àwọn bó ṣe rí mo sọ yẹn o. Wọ́n dẹ̀ kó 90,000 lẹ̀ tó yẹ kó lọ fi ṣe nǹkan míì láti fi treat ẹni yẹn ṣojú wa iná ṣíṣe. Lára àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ gbàgbé nínú ìwà wọn nìyẹn. Ọlọ́run dẹ̀ jẹ́ kí wọ́n jẹ́ ọ̀gá tó ti pẹ́ gan. Torí nígbà tí irú èmi wà ní primary school náà òun ni Ọláìyá ti wà nídìí iṣẹ́ yẹn tí wọ́n dẹ̀ ti star pàápàá. Ìgbà tá a tiẹ̀ láǹfààní àti lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn gan wọn ráyè dáadáa torí BC actor ni wọ́n pè wọ́n láké pè wọ́n lóko. Àwọn tí wọ́n jẹ́ irọ̀ bọ̀tán jẹ́ bí ọmọṣẹ́ sí wọn nígbà yẹn wọ́n pè láwọn tí wọ́n kọ́ wa níṣẹ́ ṣùgbọ́n tán bá dé àwọn tán bá fi hàn wá náà a máa ń grab gẹ́gẹ́ bí ọ̀gá wa. So wọ́n ṣe dáadáa pẹ̀lú wa. Nígbà tí because gọ́fúnà tí mò ń ṣe yìí ẹ̀kejì ni mò ń ṣe lọ́wọ́. The first time tí mo kọ́kọ́ fẹ́ ṣe wọn support mi kì wá ń ṣàwọn nìkan ṣoṣo wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọn ò support mi. Kí ló fà á ni wípé wọ́n believe pé mo kéré. Ó ní ọ̀gá wa kan tó jẹ́ ọ̀gá sí mi tó jẹ́ ẹ̀gbọ́n sí mi tí wọ́n fún ní support which is tó normal tí wọ́n ti dìjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nígbà tó ti pẹ́. Ṣùgbọ́n nígbà tó tó àsìkò kan mo lọ bá wọn ẹ̀sà product yín ni mo jẹ́. Tí n bá láǹfààní àti di gọ́vùnà yẹn àmúyangàn ni màá jẹ́ fún yín ní everywhere tẹ́ bá ti dé. Àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn dẹ̀ láǹfààní àti wọ̀ wọ́n létí dáadáa. One way or the other wọ́n wà first láti fà mí mọ́ra gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bí ọ̀gá. So láti ìgbà yẹn náà títí di àtàǹṣe lẹ́lẹ́kejì tó kù díẹ̀ ká parí náà kò sí ìgbà kan tí wọ́n fún wa ní full support. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá a bá dẹ̀ pè wọ́n sí ni wọ́n ń dá sí. Èyí tí wọ́n bá ráyè wọ́n á tún jẹ́ ká mọ̀ wípé àwọn ò ráyè so àwọn ò ní lè wà no problem. So tó bá dẹ̀ ní ìdí àwa náà gẹ́gẹ́ bí ọmọ gẹ́gẹ́ bí àbúrò tó bá ti pè wá lẹ́sẹ̀kẹsẹ̀ àwa náà láti jẹ́ wọn so èèyàn dáadáa ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá bá sọ pé ọ̀gá wa afẹ́ṣẹ́ báyìí o a pè yín o wọn ò ní charge wa. The only thing tó máa sọ náà kọjá wípé ẹ̀yin ọmọ ìyá jẹ́ kó rí yín pé o bàbá yín ní bùkátà tó pọ̀ ńlẹ̀ o àwa náà dẹ̀ mọ̀ so bùkátà tó pọ̀ ńlẹ̀ náà làwa náà máa fi judge tó yẹ ká ṣe fún ọ gẹ́gẹ́ bí bàbá àtọmọ wọn dẹ̀ tọ́ wa sọ́nà bó ṣe tó àti bó ṣe yẹ. All right, hey okay o sá o eléyìí la máa fi máa ṣe ìlọ o sá ta ló tiẹ̀ pa ṣífù gangan lẹ́nu ta junction ta dé ẹ máa sẹni tó pa ṣífù fún wa ta ló pa ṣífù. Tó ṣẹlẹ̀ ní wípé tó bá jẹ́ wípé
ẹ fẹ́ kí n sọ ẹni tó pa chief fún yín? Yes, sir. A máa ṣe program yìí dọ̀la ni. Ah. Ìdí ni wípé láti ìgbà tí wọ́n ti ń bi mí léèrè wípé ta ló pa chief náà, mo ti ń jẹ́ kọ́ mọ̀ wípé up till today àìtí ìmẹ́ni tó pa chief a ṣe ń wá ni. Ẹ ṣe náà. And on this note, my people, come back, come back, Susi, be by dollar, then need that time. Elela Mafima Shay, love my people. Thank you so much for watching. We really appreciate you. My dad is like camera like ki wọ́n máa wo African A-list all the time. Ko share, ko tag everybody, ko come on pé ẹ wá sórí ètò. Well, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé tí ẹ ti láǹfààní láti wo program yìí. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Wá ń rọ̀ wá, mo ń bẹ̀ wá, ẹ dákun ẹ jọ̀ọ́. Because òótọ́ tó wà níbẹ̀ ni wípé tẹ́ ẹ bá ti láǹfààní láti wo African A-list, ó dàbẹ̀ ní pé gbogbo nǹkan tá à ń ṣe yẹn bí ìgbà tí àyín àgbàdo sẹ́yìn ìgbà ló máa fẹ́ jọ. Ṣùgbọ́n à ń rọ̀ yín ni à ń bẹ̀ ẹ̀yin ti wá lókè òkun everywhere, ẹ dákun ẹ máa wo African A-list. Gbogbo ọgbọ́n, ìmọ̀, òye, àwọn oríṣiríṣi experience tí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ ẹ bá pàdé lórí ìkànnì yìí o. Yes, sir. Once again, my name is OWOLABI, AJASA, tí gbogbo èèyàn mọ̀ sí ọlọ́pàá. Wọ́n wá ní ta ló pa chief. Ẹ jọ̀ọ́ tó bá pẹ́ yẹn aráàlú náà lẹ́mẹ̀ẹ́ tó pa chief, ẹ jọ̀ọ́ ẹ pè mí lérí aago, ẹ jẹ́ ká mọ̀. My people, thank you so much for watching. See you guys next time. Bye for now.